àwọn èsì pásítọ̀ o wọn sì sáfà àmọ́ mo lẹ́bùn ràn. ẹ máa ríran. màmá ẹ ríran mo ṣe bọ̀ látọ̀ ọ̀kan tí mò ń wò yín làmú mi rí i pé. Well, that is the current economic situation in Nigeria. Gbogbo èèyàn ló ríran níbi tí nǹkan ti le pátápátá. Ẹ káàbọ̀ sórí ètò wa ní àṣálẹ́, mo kí wa pé ẹ tún kalẹ̀ gbogbo ẹ̀yin ará ilé. Ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò náà kí ó lè kárí. Mo kí wa pé ẹ káàbọ̀ lórí ètò Koiki Media. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, KOIKIMEDIA. They never sabi wetin we carry for am. Only the move closer before them go sabi. I said they never know wetin we carry for body. Only the move closer before them go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ, ìrún ló lájú. Ẹyẹ tó torí kodò bí àdó ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. KOIKIMEDIA, àwa la gbé tó lárugẹ ètò tó tójú owó ìwà mọ̀lẹ́. Kásá ẹgbẹ́ polówó ọjà wa kájé kúkà ayé jẹ. Ètò tó tójú owó ìwà mọ̀lẹ́. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó tójú owó ìwà mọ̀lẹ́. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó tójú owó ìwà mọ̀lẹ́. KOIKIMEDIA, ọ̀rọ̀ lágbàdé wọ̀ mí. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá àtàtà. Mo gbádùn rẹ, ọmọ Yorùbá lọ́rẹ́ mi. Ṣé ìlú ọmọ mi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀ o?
lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹyẹ lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Ìgbò máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀ á bẹ̀rẹ̀ ní bọ́ra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o. Ọ̀nà dẹ́rù bọ̀ sí o. KOIKIMEDIA sáwà ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Àtàkùsọ àtọ̀gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ àwọn ní bàbá. Àwa là ń gbẹ́tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Ọmọ Olúwa ni wọ́n o. Tọkàntọkàn. Ọba tí ń wọlé ẹ máa bá wa pín ètò náà. We bring you one closer to your doorstep. Ẹ máa bá wa pín ẹ bá ṣe ń wọlé. Mo kí ìyá tó bí mi lọ́mọ ẹ̀ka lẹ́mọ̀. Ọ̀tún látẹ̀mí pẹ́pẹ́ mo kí yín. Bàbá wa Déníyì Akeem Waris Jinadu sára ti yè. Mo kí Zidola. Mo kí gbogbo KOIKIMEDIA followers. Mo kẹ́yìn torí TikTok. Mo kí bàbá Akíntóyè. Ẹ máa bá wa pín káàkiri ibi tó bá yẹ kó lọ. Yoruba nation no going back. Bàbá wa Kẹ́hìndé Sàlámù mo kí yín àkábọ̀ sórí ètò. Mo kí ẹgbẹ́ GR1. Mo kí gbogbo àwọn ọmọ ìlànà ọmọ Oòduà. À ń kí àwọn Afẹ́nifẹ́re náà àti àwọn ọmọ APC àti PDP àkábọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká tún síra wa lóye lálẹ́ yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Kúnlé Ṣítà ẹ kálẹ́ sà. Ẹ̀yin tó bá ti pin ẹ sáré pin. Ẹlòmíì lè ti sùn ní Nàìjíríà ẹ lọ jí wọn. Àsìkò orun kọ́ la wà yìí. Àsìkò tó yẹ ká máa sùn kọ́ la wà yìí. Èdè ọ̀pọ̀lọpọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Our schools and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Well, you wish there's another way, but there's not. Kàbíjà sàlérí ìgbàgbọ́ wà ní pé lásìbẹ̀rù làbọ̀ mọ́ kàṣìṣẹ́ kájọlá ìṣọ̀kan àtòmìnira. Ìkẹjẹ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èèyàn mélòó ló lè kọrin yẹn láì tí ì sọ pé ẹ jíwèé wò? Èèyàn mélòó ló mọ̀ kọ? Èèyàn mélòó ló mọ̀ orin yẹn kọ? Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàbọ̀ sórí ètò wa. Ètò tí a ti máa ń kọ́ra wa ní ìdí tí Yorùbá gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Ẹ mọ̀ pé tá a bá ti ń wọlé báyìí a máa ń play oríṣiríṣi àwọn kankan just to settle down náà ni. Ẹ̀yin tẹ́ wà nílé ẹ má bínú torí pé data lẹ́ ń lò.
tẹ́ bá lè máa download fídíò wa ẹ máa download ẹ̀ ó ṣe kókó ẹ máa bá wa download ẹ̀ ó dà bàbá wa Kẹ́hìndé Òsénì ẹni fi account number ránṣẹ́ ẹ ṣé gan ni ẹ fẹ́ fún wa lọ́wọ́ Christmas nìyẹn thank you so much wọ́n mọ̀ kẹ́ ti pè mí títí ẹ má bínú it's been a very busy day and busy week as usual bàbá wa ọ̀rọ̀ fọ̀ boss that is why you need a fully restoration in freedom we need nothing but freedom bẹ́ẹ̀ ni freedom la need bọ̀ká tó gba freedom yẹn ẹja kí olóyè Ìgbòho dáadáa. ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tó kọ́ ẹ̀mí àpọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù pọ̀ lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wúrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n ìrìn ní má bẹ̀rẹ̀ wọná ẹ̀dá kan lè ṣí wá lọ́nà mọ́ ẹjẹ́ àtìmọ̀ṣọ́ kan ká lè débi rẹ̀ ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Àtàpẹ̀tẹ̀ wọnú omi ọmọ tètè wodò sọ̀yà ìsọ̀yà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta ògbègbò ìkan ń ṣe yín ní dápọ̀dàpọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sọ́run ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sọ̀yà wẹ́sẹ̀ ìgbà lójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sọ̀yà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe pé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kó kọ́ sí gbogbo dòdò láyé ń bí ó kù díẹ̀ kí kọ́ domi láéláé náà nílé domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilẹ̀ tó kọ́. iṣẹ́ kan tẹ́yìn lè bá wa ṣe ni pé kẹ́yìn náà bá wa pín ètò yẹn kí ó lè kárí ilé mò ń pa kọ́mẹ́ǹtì yàn kan ní ṣe bẹ́ẹ̀ sọ pé Yorùbá nation máa bọ́ sí ẹ wá ń tàn wá lára àwọn tí wọ́n mọ̀ pé Yorùbá nation máa wáyé but nígbà tí ìrìn àjò yẹn ń lọ bó ṣe jẹ́ kó lọ ó ní oríṣiríṣi nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin méjì tí a bá ní Yorùbá nation máa wáyé ṣé Yorùbá country ṣé kò beautiful before Nigeria ìyẹn mo fẹ́ ká gbé wò ní alẹ́ yìí ẹ bá wa pín ètò yẹn sẹ́ àṣẹ ń wọnú ètò ni ẹ jẹ́ a gbọ́ eléyìí mò ń bọ̀. mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò wa ẹja tó gbélé lẹ́ẹ̀kan sí. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúgbò lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tó kọ́ ẹ̀mí àpọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù pọ̀ lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wúrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń pẹ̀lá wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n ìrìn ní má bẹ̀rẹ̀ wọná ẹ̀dá kan lè ṣí wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ́ kan ká lè débi rẹ̀ ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Àtàpẹ̀tẹ̀ wọnú omi ọmọ tètè wodò sọ̀yà ìsọ̀yà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta ògbègbò ìkan ń ṣe yín ní dápọ̀dàpọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sọ́run ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá
Yorùbá bímọ méjì nìkó Áfíríkà pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùdé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sọ̀yà wẹ́sẹ̀ ìgbà lójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sọ̀yà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ránṣọ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kó pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tó domi láéláé náà nílé domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. And welcome to our transmission. Mo kí bàbá wa Silver Badmus, mo kí bàbá wa Jerome Fẹ́mi, àwọn ẹ̀gbọ́n mi méjì tí mo láǹfààní àti pàdé lénìí nígbà tí mo jáde kọlọ̀ǹbẹ Elédùmarè kó nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ wa. Mo kí mọ́mì wa tí mo pàdé náà MBE ní event tí mo lọ kọlọ̀ǹbà wà pẹ̀lú yín àti bàbá wa. Gbogbo àwọn tí wọ́n bá ń rí wa lójú títì tí ẹ bá ń yẹ wa sí tẹ̀ ń dúpẹ́ pé Mr. Koiki ẹ̀yin ni mo rí àdúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run máa dúpẹ́ fẹ́yìn náà torí pé ẹ̀yin gangan lẹ ń jẹ́ kí egungun wa máa le kokoko pé iṣẹ́ ta gbé dání in tó wọ̀tẹ̀ ni. Atútù dé bí a ṣe ń dé lálẹ́ yìí o tẹ́ bá jẹ́ pé àkọ́kọ́ tẹ̀yin máa darapọ̀ mọ́ wa léléyìí ẹ jẹ́ àkọ́kọ́ fi tọ́ra wa létí pé rédíò tí à ń sọ̀rọ̀ ẹ̀ transistor radio ó mà ti délé ẹ jẹ́ a gbọ́ ìntọ́ sọ nípa ẹ̀ ká tó máa tẹ̀síwájú. Òṣẹ́ látàárọ̀ àpò ojú ọjọ́ ti rí ìròyìn ọ̀sán náà ló ń dé sí ìtìgbọ̀ yẹn wá gbọ́ tó padà sí ẹnu Nation Radio olú ààyè gbòkè arákùnkùn fẹsẹ̀ ní. Yẹ̀yìn òkè dáadáa Yorùbá Nation Radio. Àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní àgbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkúnlẹ̀ abiyamọ o. Ròyìn náà ló ń ṣàlàyé àwọn ọ̀daràn èyí tí ó fara sí àárín àwọn darandaran tó wà ní àgbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan èyí tó ń bẹ nínú oko níbi tí ó ti ṣiṣẹ́ tó sì ro oko rẹ̀. Ròyìn náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé níṣe ni àwọn darandaran. Irú ọ̀rọ̀ wo ni léyìí? Kí ló dé? Àníṣà balẹ̀ ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí èdè wọn ń sọ tí mo sì ń gbọ́. Wọ́n ní èèyàn mẹ́sàn-án yẹn ti pa. Kí ló yìí mọ́ tí ìgbẹ́ròyìn mi? Ẹnu rẹ̀ láti bọ̀. Ìgbà tó ọmọ inú rédíò Yorùbá Nation níbẹ̀ lè pè ti ń gbọ́ àjò yàjò ni bí ṣe ń ṣẹlẹ̀ yẹn ń sọ. Àbí má fọ́ kàn o má fọ́ kàn rédíò eléyìí ṣe ń tó lè fọ́ kàn Yorùbá Nation rédíò lélẹ̀. Egun tí mo sì sọ fún ọ ó sì mọ̀ pé báyìí lájọ jẹ́ sọ yẹ kí ọ̀rá rédíò yìí kó o má jẹ́ pé tèmi àti ẹ̀. Kò tí ì pẹ́jù wọ́n yẹn ń tọ̀ gbà mú ọ̀ràn bà eléyìí tèmi ni sórí Yorùbá Nation rédíò yìí bó ṣe rí sórí n tó ń wò mí iná tí mò ń tàn tí mo fi ríran lálẹ́ ni kò tí ì yí ọ àǹfààní tí mẹ́lá rẹ̀ mọ̀ pọ̀ gan sórí tòkè rẹ̀ yìí tó rùn bá ti ràn tí mo gbé nú rùn yóò ṣáàjì rẹ̀ èmi ò fowó ra bátìrì o so torí wo bí níbi mo ti ń ṣáàjì fóònù ọmọ ẹ lọ ọwọ́ á ní ìyá ọ n ò lè yọ lọ́ra jù. Ní padà ra tèmi kó o fẹ́ lè fún mi kí n mo tí ìwà pẹ́jù ò lè lólè mo fẹ́ràn rẹ̀ ju ìyàwó mi lọ bó ṣe rí nu Yorùbá Nation rédíò tiwantiwa ni ayé ti dáadé wọ́n lọ ra tiẹ̀ ni. àwọn àárí kan bó ṣe rí nu sórí pé ìwọ náà ti ń gbọ́ yàjò yàjò inú yóò ní fẹ́ dànù wọn àgbọ́ yàjò yàjò yóò bá kú oríire yóò wá kú oríire yóò wá kú oríire ìwọ náà kú múra oríire tó bá ti ra jẹ mọ́bọ̀ ọkàn mọ́bọ̀ ọkàn Yorùbá Nation rédíò.
ẹjọ́ mo kárí mi dé ẹ̀yin sọmọrí onífàájò ẹjọ́ mo kárí mi dé ẹ̀yin sọmọrí onífàájò iná bá wọlé òkùnkùn láti sálọ iná ọ̀tá ló máa jó. ẹ wá nù yín máa ní ọjẹ́wé làpá mi wá lẹ́yìn ò dápọ̀ kankan nù yín bẹ́ẹ̀ tí mo ka lu ẹ̀ lónà kíní ibi mo fi sí tẹ́lẹ̀ kọ́ yìí wọ́n ṣe bólúwa rẹ̀ ò ní mọ̀ ṣe ni wọn sì gbọ́dọ̀ lọ́wọ́ kankan nù yín bẹ̀ àwọn bàbá yín mo bí mo sì ti mo ti kọ́ wọn mo kọ́ wọn mo jìyà lórí wọn kọ́ lọ́wọ́ mo jẹ́ yóò jìyà lọ́wọ́ wọn. Tani àwọn aránsá dì ìsàlóko báyìí. Wọ́n mọ̀ tún ní wọ́n ti pa láńbẹ̀. Láńbẹ̀. Wá kọ lágídé ni. Wọ́n bá ránṣẹ́ sádì ìsà. Kọ̀kúkú ní gbọ́ngbà tí ó rìn rédíò. Àbí? Bá a bá porí àparò ajá wo, mo ti ń pa gbogbo àwọn tó bá ń pè ọwọ́ ọ̀gbọ́n gbọ́rọ̀ yìí. Sọ̀gbọ́ ọ̀gbọ́. Sọ̀túngbọ́ pa gbogbo èèyàn tán. Nílẹ̀ yìí, wọ́n. Olè náà ti rí. Mama jò jábọ̀. Yorùbá lè sẹ́rẹ̀. Mama jò já ó ní o. Mo ní wọ́n bá gbé bẹ̀ ni. Ẹsẹ̀ rí ọ̀nà oko tí mo lọ. Eégún ló dá ń padà kọ́nà ọ̀dá o. Wọ́n láwọn ará abí tó ti bẹ̀rẹ̀ sí í pààyàn. Wọ́n ní máa lọ lé. Wọ́n wá yẹ̀wò tí wọ́n ń gbọ́ lẹ́yìn ìgbọ́ yìí. Ìlú sì ni wọ́n. Àwọn agbésùnmọ̀mí wọn kọ́nà wọn kò rí àtìlí wọn. Tó láti ìgbà tí ọmọ yìí ti gbé kíní ìránṣẹ́ sí mi láti ìlú Èkó. Kò sí tí èègbọ́n bẹ̀. Ẹ jẹ́ mi ó máa bá yín tọ́jú eléyìí tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀ ń tún gbé jáde. Àdìsá bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ báwo gbọ́ kí ló mọ̀ gbé lọ. Èmi ṣe Bẹ́ẹ̀ àwọn ọmọ ẹ bọ̀ ṣiṣẹ́. Àdìsá ẹ bọ̀ ṣiṣẹ́. kí wọ́n lè wá mi kiri síbẹ̀ láti mọ́ gbé kí lè wá mi kiri sí. Àwọn ọmọ fi ọ́ sọ̀fọ̀ òkò ni. Wọ́n ti wà yìí kí ní àsìmílẹ́sì tí ẹ̀wọ̀n Fóònù. Wo bó ti wà yìí tí n bá tí wọ́n fi ọwọ́ fún kìlọ́ tó náà ni. Ẹ fi ṣáàjì fóònù. Wọ́n fi kìlọ́ fi wo tó bá ti di pé òun náà ní ìsinmi kí ló kọ́ ọmọ ọ̀rọ̀ ní òkè òdò náà ní Sọlá kọ́ Sọlá àti ẹ̀gbọ́n bí wọ́n ti ń pè ní bí wọ́n ti ń pè ní. N bá ti gbé wájú ìta ń bẹ̀ tí mo lọ kókó mi tí mo sì jókòó tí n bá ní pàpà mi lọ. Kò fẹ́ inú kò fẹ́ lè ní. Yorùbá Nation Radio TV ohun àlàáfíà. Wow. Yoruba people, beautiful kingdom, kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú. Ẹ̀yin tí ẹ bá fẹ́ Yoruba Nation Radio Transistor, 35,000 naira. And I'm sure pé gbogbo àmà mọ̀ pé the cost of living in Nigeria and inflation has gone up. Price of it takoni etele, but because things have changed rapidly in the last month of even this administration, so only 20,000 ton of it more because the cost of the logistics and the dollar is not helping. That is the reason why. It is only presently in the Southwest Territory, kò sí nínú America, kò sí ní UK, but ẹ bá rà ní ilé wọ́n lè fi ránṣẹ́ sí èyí tẹ́ wà ní òkè òkun tẹ́ bá ti fẹ́ ẹ reach out sí àwa tí a wà lẹ́yìn kí a lè fún yín ní details ibi tí ẹ ti máa àwọn tí ń sanwó tó ti ń ra kò dẹ̀ pọ̀ nílẹ̀ for now. They are doing the next batch, first come first serve ni. In the future, even though I gotta explain this, it is currently running on the short wave. But in the future, tí mo mọ̀ pé kò ní pẹ́ mọ́, in tó lè mọ ọmọ Yorùbá gbé lè jáde ká tó tún ṣe ìgbà díẹ̀ sí, we will be able to have. Wow, the house is pretty full. It looks like We will be able to have the FM1. Ṣèbígbà kan náà wọ́n ní Kudirat Radio, ibì kan ló ti ń jáde tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ ń gbọ́. Ẹ̀yin ẹ kọ́kọ́ ra ilé yìí,
kẹ́kọ̀ọ́ máa fi gbọ́ transmission ní tìjọ́ Saturday àtijọ́ Sunday, which is just 1 hour. There's no link. It's just a contact number. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà wa, ẹ pè wá, àwa sọ bẹ́ ṣe máa rà, bẹ́ ṣe máa dọ́dọ̀ yín, kò sí link. Tẹ́ bá fẹ́ download the link ẹ̀ fún apps, ẹ lọ sórí App Store, ẹ rí yẹn download. It's Yoruba Nation Radio and TV. Ẹ rí orí olókùn lẹ́yìn. You can download the apps where you can listen to the radio through the online portal from Monday to Sunday, 7 days a week, 365 days a year. But the present radio, eléyìí ni fún live transmission. There's difference between the apps and the online. I mean, the online and the actual transmitter. So, ẹni tó bá fẹ́ máa gbọ́ radio mi ìjọ́ Monday títí díjọ́ Sunday, ẹ lè download apps. But tó bá ti ń di alẹ́, tí gbogbo wa ti mọ̀ pé ní táìmù báyìí o, olóyè máa sọ̀rọ̀ níbẹ̀ ni o, bàbá Kítóyè máa sọ̀rọ̀ níbẹ̀ ni o, wọ́n máa gbé àlejò wa ni o, ìyẹn máa wáyé ní ìjọ́ Saturday àtijọ́ Sunday for 1 hour. We will break the genes. It is just the beginning. It will get better. It might not be perfect as many of us want it. Perfection ni gbogbo wa ń wá nínú Yoruba Nation. But ẹ lè rí perfection because it's in a country yẹn. We don't have a country yet. But nígbà kan rí àti ní country tó ń pè ní Yoruba Kingdom. Nígbà kan rí. We have a country called Yoruba Kingdom. But today, it's in the kingdom here. Internini ani Southwest Nigeria. Tí ó ní governor ní gbogbo ẹ̀ka láti Kwara títí dé Lagos. Wọ́n ní House of Representatives. Wọ́n ní senator tó ń represent wa ní state kankan. At least nínú state kan ó dà pé mẹ́ta ni wọ́n, if I'm right, because I'm a Ogun State. Yayi, Benga Daniel àti Amosun. Tẹ́yìn náà bá rántí ti state yín, ẹ bá ń fi sínú comment section. Ta ló ń represent yín? Ẹlòmíì ò tẹ̀mẹ́ tó ń represent wọn ní state. So, ẹ̀yin tẹ́ bá fẹ́ transistor radio, iṣẹ́ tí yẹn ń ṣe, apart from the fact that ó wúlò fún oníná mọ̀nàmọ́ná, oní torchlight, ẹ lè recharge ẹ̀ pẹ̀lú solar, ẹ lè charge ẹ̀ nínú iná, ẹ lè lo battery, ó ní Bluetooth, ó tún ní USB plot. Advantage USB yẹn ni pé, let's say pé mo send eléyìí séyàn nísìn, tẹ́ bá connect ẹ̀ mọ́, gbogbo àwọn programs táwa ń ṣe nísìn, maybe in the future, we will also have it on a flash drive. Ẹ kọ́ connect ẹ̀ mọ́ radio yẹn ni, a máa dún ta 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 ta. So all these, but it also involves a lot. Ṣẹ́rí àwọn tó ṣiṣẹ́ tí rédíò yẹn débi tó dé, ó yẹ ká dúpẹ́ ká yìn wọ́n, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Because in any project, you don't give up. Just like projects like Bidani, Yoruba Nation Project. I just got to my house just about an hour ago. I could have decided to go and sleep. Tí bá sùn, kò kúkú sẹ́ni tó máa wá jí mi pé Kóìkì, ó jáde lálẹ́ yìí ni. Mo ti sùn lọ́sàn kí n tó kúrò nílé. That means pé mo ṣì ní a bit of energy. So tí bá kúkú jókòó náà tí mo ṣe kankan, ó bẹ́tà kí n wà ní life. Bó jẹ́ èèyàn méjì mẹ́ta ló máa gbọ́ mi, ẹni máa gbọ́, ẹni ò ní gbọ́, kò matter. Ìwọ̀nba àwọn tó bá gbọ́ á ṣàǹfààní. So that is the reason why tá à ń jáde frequently. So irú rédíò tá à ń sọ yìí nísìn, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ní Mr. Koiki, ṣé ó máa ṣiṣẹ́ lójoojúmọ́? Kò lè ṣiṣẹ́ lójoojúmọ́ because satellite ni shortwave tó ń lò. A ti ṣàlàyé yẹn, but ẹ mọ̀ pé onígbàgbé ni gbogbo wa. Ẹlòmíì kẹ̀rẹ́, internal máa wá ní ẹ̀ ń wá fault, ẹ̀ ń wá loophole. Kí ló dé tí kò ṣiṣẹ́ látijọ́ Monday di Friday? Èló lẹ́yìn fi kó sílẹ̀ tó lè fi ṣiṣẹ́ látijọ́ Monday títí di Friday, àbí títí di Monday títí di Sunday?
mobile phone tí gbogbo wa jọ ń lò tájọ́ fi ń sọ̀rọ̀ yìí ó yàtọ̀ sí satellite phone. Àwọn military àtàwọn olówó ńláńlá ló ń lo satellite phone. Ó dẹ̀ nídìí tó ṣe ń lò because signal ò lè tán lórí ẹ̀ láíláí àfi tí kò bá sí satellite yẹn lókè tó ń ṣiṣẹ́. Ẹ gbọ́ mi dáadáa because a gbọ́dọ̀ máa ṣe àwọn àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́ fọ́pọ̀lọpọ̀. Many people ò dá kọ́kọ́ mọ̀. Òkútù ní gbogbo wa àtèmi náà. And that is the reason why tẹ́ máa wá sórí platform tí wọ́n máa ṣàlàyé tó máa fi nǹkan tó wa létí. So lórí ọ̀rọ̀ rédíò yẹn, ìdí tí àìtí ṣe FM because tá a bá ṣe FM probability bí wọ́n ti ṣe ṣàlàyé fún mi that the government will come after it as well. Federal government máa mọ ibi tó wà and they will pull it down and that means gbogbo investment ẹ ṣe sórí ẹ̀ is gone. But with satellite transmission, kó lọ sójú òfurufú kó máa lọ wábi tó wà. Kó lọ sí space, kó lọ máa track ẹ̀. That is why it is different. Lóòótọ́, it is only few hours. But tó bá di pé a bá ní funding, tí funding ń wọlé sáwọn tó gbé tó yẹn dání, èmi kọ́ mo gbé dání mọ́ nísìn, ó ti wà lọ́wọ́ àwọn committee kan. Àwa la bẹ̀rẹ̀ lórí Koiki Media pé a fẹ́ ṣe rédíò. Lọ́dẹ̀ sì máa dé ọjọ́ iwájú, Koiki Media sì máa ní rédíò tiẹ̀ náà tó máa jẹ́ independent radio. Do you know how many radio stations tó wà ní Nàìjíríà lénìí? So bẹ́ẹ̀ kan bá sọ pé eléyìí tó ṣe yìí kò dá tó, ó dà ẹ̀yin náà bẹ̀rẹ̀ tọ̀dọ̀ ti yín. We don't need one radio. Oríyọmí Hamzat ní rédíò. I'm sure pé kò polówó Yorùbá Nation níbẹ̀. Ta ló tún ní rédíò nú wọn? Yínká Ayéfẹ́lẹ́ ní rédíò, kò polówó Yorùbá Nation níbẹ̀. Ta ló tún ní rédíò? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. At least I've given 2. Tí eléyìí táwa ṣe, eléyìí tá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tí kò bá dá tó fún taste tẹ̀yìn, ẹ̀yin náà kóra yín jọ, ẹ̀yin another group, kẹ́yìn náà wá invest, kẹ́ ṣe rédíò, kẹ́ wá fún wa ní frequency ẹ̀, a máa bá yín polówó ẹ̀. Because iṣẹ́ tí ọmọ Yorùbá fẹ́ràn jù ni pé kẹ́ ẹ máa criticize tẹ́yìn ò lè ṣe. We are very good at that. Irú rédíò wa lélẹ̀ tó ṣe yìí, owó ẹ̀ ṣe wọ́n tó yìí, kí ló ṣẹlẹ̀, kí ló dé, ìtẹ̀fẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé Yorùbá country ti wà ní, oh yes, automatically a máa ní transmitter tiwa, ó wá kú bàbá ńlá Fúlàní, àbí ọmọ Ìgbò, àbí àwọn ọmọ Gàmbàrí, àbí Chinese tó máa já wálẹ̀. But because àìtí ní country tiwa, àwọn NBC, National Broadcasting, whatever, wọ́n ọ̀dẹ̀ ní fún yín ní license. Ẹ ṣé gan ni ìyá mi Títí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín mà, ẹ kálẹ́ mọ́ mi. Mo kẹ́yìn ìyá ọlálùbáríkà tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo ẹ̀yin ajúnilọ, àtẹni tó jù mí lọ, àtẹni tèmi náà jù lọ. À ń ṣíra wa níyè ni. Mo pàdé mọ́mì wa kan, mo forúkọ bò wọ́n láṣìírí ní event mo lọ lálẹ́ yìí. She's also MBE. Wọ́n ní Mr. Koiki, a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá ti gbé nílùú òyìnbó, mọ́mì yẹn náà ti wà nílùú yìí for 40 years. Bọ́ bá lọ sí Nàìjíríà, wọ́n lè fit in mọ́ láyé ni mo sọ. Because system yẹn, tó bá ń sọ pé eléyìí ò dáa, ẹ̀yin tẹ́ wà ń lé lẹ máa sọ pé ìyá ìlú òyìnbó lọ jókòó síbì kan wàhálẹ̀ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe ń sọ fáwa náà ní sí nìyẹn. Wàhálà yín ti pọ̀ jù lórí movement yìí. Àwọn ọmọ rí èèyàn méjì kan lórí comment section mi lálẹ́ nígbà tí I read the comments, especially tí notification bá wá, tí bá gbọ́wọ́ lé, àwọn méjì wọ́n wá jọ ń dàpárá. Wọ́n ní ṣèbá sọ pé káwọn èèyàn máa padà bọ̀ nílé láti north, pé irọ́ là ń pa, pé káwọn èèyàn máa padà bọ̀ láti ilé. Ẹ rántí gbà kan ta ní káwọn èèyàn relocate, ẹ máa padà bọ̀ nísàlẹ̀. Even if it's not a full movement, láti padà wá sísàlẹ̀, ẹ má fi gbogbo ẹyin tẹ ní tẹ fẹ́ fi jẹun, ẹ má kó sí north mọ́. Ọkùnrin nìkan nú wọn, obìnrin nìkan.
ọwọ́ àjọ ń dàpàrà lórí comment section mi ni o ọjọ́ ń dàpàrà because lọ́kàn ara wọn wọ́n ní wọ́n scam ni wọ́n náà scam mo wá rẹ́rìn níbi tí mo wà lórí bus mo má ṣe o wọ́n scam ni wọ́n ní kò lè yé wọn ẹ mọ̀ pé Nàìjíríà fúnra rẹ̀ fraud ni so automatically an average Yoruba man an average Yoruba woman gbogbo wa ti ríra wa pé fraudster ni wa àwa gbérù kan báyìí dání àwa jẹ́ pé ó máa dàbí ẹ̀fẹ̀ àbí eré ìran Yorùbá ibi tó dáadáa ni ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn ọmọ tí wọ́n fi yé yín òun làwa fi ń ṣe ètò òun la fi ń sọ̀rọ̀ lójoojúmọ́ torí pé in tá à ń sọ níbí báyìí ó yàtọ̀ sí tí wọ́n ń sọ nílé in terms of the details of ọmọ Yorùbá ká jẹ́ so mo sì fẹ́ sọ̀rọ̀ lórí rédíò yẹn nígbà kan rí bá ti ṣe gbọ́ wọn náà ní rédíò tiwa ìdí tá a dẹ̀ ṣe ní rédíò yẹn tó ń ṣiṣẹ́ ní gbogbo àyíká ilẹ̀ Yorùbá òun ni pé we have a regional government gbogbo rédíò tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà lénìí nísìn lábẹ́ òfin federal government of Nigeria ló wà bí bá apply fún license lénìí pé fún mi ní wọ́n ní fún mi bẹ́ẹ̀ ni Yoruba people are good in criticizing but they cannot do anything kò ń ṣe gbogbo wa but àwọn kan and it's also good because sharing ten ṣe ni pé ẹ̀yẹ́ ṣáà máa criticize àwa ṣeré ẹni tó sọ pé scam ni mò ń ṣe yẹn ìwọ máa wọrí bí ṣe bá ń sọ̀rọ̀ nísìn títí dalẹ́ báyìí wọ́n ì tí kó ọlọ́pàá jáde wọ́n ì tí kó sójà jáde wọ́n ì tí kó DSS jáde láti lọ́ọ́ gba àwọn tí wọ́n kidnap mọ́jú ìjọ Saturday mọ́ Sunday kódà wọ́n ní Kogi ló ti lọ play brother mi kan tí ó ti fún mi ní update lé lórí wọ́n ní Kogi ni arákùnrin yẹn ti lọ play ló ti lọ ṣe juju artist yẹn wọ́n ní Kogi ló ti lọ kọrin ó ń padà sí base l'Abuja àwọn 14 ni wọ́n jí gbé ẹ máa sọ pé scam ni mò ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n ti ní kí n má bú yín mọ́ àwọn ti ní Koiki má bú wọn mọ́ ìwọ ṣáà máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn ẹni tọ́lọ́run bá ní ó máa gbọ́ á gbọ́ sórí ìwọ tó bá ní ò ní gbọ́ èmi ò pray pé kí nǹkan kan ṣe ẹ o wò ó sórí ibi tí mo lọ lálẹ́ kí lórí níbí báyìí i'm sure pé gbogbo yín tẹ́ wo program yẹn mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ kì í wo àwọn program mi tó bá ti ń ṣe Yorùbá Nation tẹ́ bá láǹfààní ẹ lọ wo snip view gbogbo tí sórí tí mo wò yìí tó ń wò yìí UK Black Businesses Guide nígbà tí mo wọlé dé nísìn gbogbo copy mo máa fún mọ́ sí mi náà lẹ́yọ kan mo ti bá yín mú kan wá màá ti bá ti wá sọ̀rọ̀ ìmọ̀ fún yín wà látàná máa gba ẹyẹ kan èmi náà lẹ́yọ kan ṣòro ọmọ mi nígbà tí mo ti wọlé dé mo ti lọ fún wọn lẹ́yọ kan gbà ìyàwó mi gbà ọmọ mi ìwọ náà ìwọ gbà ṣọmọ tó fẹ́ ṣẹlẹ̀ mò ń prepare mind wọn pé a máa ṣe business nílùú ìní Ọlọ́run ní jẹ́ kémi lọ ṣe business kankan ní Nàìjíríà for now torí pé Nàìjíríà táwa invest sí a gbọ́dọ̀ tún ṣe àwọn ọmọ tiwa lọ́kàn pé kó lọ invest ní Nàìjíríà mo sorry wọ́n ti bí mi dá kí wọ́n encourage ọmọ tí mo bí pé Nàìjíríà ní kó wá lọ invest sí láíláí no èmi àti mom sí mi àti ṣe mistake yẹn I'm sure many people have done that ṣe demo reason ta ṣe lọ invest sí Nàìjíríà òun ni pé because a yan ilé pé ta bá invest sí Nàìjíríà a lè fẹ́ jẹ́ ká máa títì tó wà lára ẹ̀ tó ń pè ní Nàìjíríà ó ti bà nǹkan jẹ́ ta bá ń sọ pé Nàìjíríà ò gbádùn ẹ má rò pé ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ ẹ̀ orúkọ yẹn tó gbélé lórí òun ló ti bà nǹkan jẹ́ òun là ń try láti move kúrò so that kí territory yẹn kó lè progress ìwọ náà láàrin agboolé tó wà láàrin street tó wà àwọn ọ̀rẹ́ tó ti lọ bí àwọn travel ìwọ náà béèrè pé ṣé wọ́n ti attempt láti fi ṣe nǹkan kan sílé kódà bó jẹ́ kọ́kọ́ gba ṣọ́ọ̀pù ní pure water grandma tèmi nígbà tèmi wà ní
èmi sì wà nílé nígbà yẹn mo ti travel wọ́n ra freezer fún ìyá yẹn èmi ni máa ń bá wọn tò omi yẹn a máa fi pákó sí báyìí àtò oríṣiríṣi size àwọn tó máa wá ra block tá a bá fi ṣe ká tó kí àsùbà láago 5 lọ́ọ́ ti máa dí lọ́ọ́ ti máa ní alájà àwa ta block yẹn fún wọn now ṣó mọ̀ pé if Nigeria bá níná 24 hours right mo lè invest fún any one of you pé ó yá ìwọ náà ra freezer ló wà níwájú lémi níwájú mi báyìí mo kàn lè show background mi ni freezer wà lẹ́yìn mi báyìí kò ń ṣe fridge freezer o deep freezer mo lè torí ẹ̀ ra ẹyọ kọ̀ọ̀kan fún yàn 5 pé kí n fi set up business fún yín ṣọmọ tó máa end up tí bá rà fún ẹ èmi ni tí máa sanwó generator tó máa fi power ẹ because wọ́n fún yín nínú 24 hours nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ program rẹ nísìn mo máa ń torí reflection eléyìí ló máa ń wà lórí orí ẹ̀ màá wá yọ kúrò so that kí náà yẹn lè bright imagine pé nígbà tí mo wọlé dé bí ṣe wá kí n tó máa gùnkè bọ̀ nínú ilé mi kí n tó máa gùnkè bọ̀ kò wá síná ìyàwó mi ti wá dúró pé kémi wọlé dé kó tó tan generator because ẹ mọ̀ kò ń ṣe gbogbo àwọn ya wa yàtọ̀ sẹ́yìn tẹ́ ń lo kickstart mo kàn ń mú mo kí ẹ tí jẹ bàbá mo kí gbogbo ẹ̀ tẹ́tí ń settle down ìyá mi títí lọ láṣọ mo kí yín Kentos Àbẹ̀bí mo kí ẹ tí bá ṣe rórúkọ yín màmá kí yín torí kíkí máa pọ̀ lálẹ́ agbọ́dọ̀ máa kí yín Mr. Adékúnlé Ramon mo kí yín ẹ máa comment ẹ máa share ṣó mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n fún wa ní iná fún 24 hours tó ṣẹ́jú pẹ́kẹ́ wàá lè ta block fún ẹni tó fẹ́ lọ ta pure water àbí mineral tútù rèé èmi ò rò pé ṣe ń rí mineral tútù mọ́ because gbogbo ẹ̀ máa ń gbóná nísìnyí ìbéèrè tó yẹ kó béèrè lọ́wọ́ ẹni pé ṣé bí ilẹ̀ Yorùbá ṣe máa lọ lélẹ̀ forever and this is more reason okay Clement thank you so much then ka comment Clement because èèyàn KOIKIMEDIA dáadáa ni kí ló dé tí comment mi wá sórí 65 inch TV ni mò ń lò bẹ́ẹ̀ ni 65 ni òun ló wà wájú mi bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ máa rí comment so sometimes àwọn ọmọ yẹn máa ń switch comment section yẹn kúrò so jẹ́ kí n ka ní láti ka comment comment mi ò ṣe live chat so yẹ kó keep me safe let's see. Kí ni Clement sọ only I never fall into the trap of putting my kobo in Nigeria. Never. Nigeria since my childhood ever. The mud of my shoes drove my craze. And tó bá sì fẹ́ invest in Nigeria, opinion tèmi lèmi sọ èmi ò lè kò ń ṣe pé mo lè but chances yẹn ó ti slim gan nísìn àti ṣe investment yẹn àrí returns because àwọn tó wà níbi tí investment wà ní the other side ní port authority because kò sí nǹkan tó fẹ́ ṣe Nàìjíríà you need the seaport or you need the airport ìkànnì méjèèjì ni èmi á wá send ẹrù àwọn kan wá wà nílé àtọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò gbogbo àwọn tó wà ní different position àwọn á wá máa fi oògùn ta wá àwọn á máa fi kọ́lé wọ́n á máa fi tọ́wọ́ kò ń ṣe pé ní kí gọ́ọ̀mẹ̀ntì má tax ní tá à ń gbé bọ̀ but the whole system is corrupt. No reason to go take pick. Sometimes when they take pick, we should let go pick. Yeah, we are low. Àwọn ọmọ wọn ti la remote mọ́lẹ̀ títí. Kọ́nà kò ṣàánú. Yeah, lọ sí the other side. Yeah, kó máa lè tó ẹ̀ má bínú. Because mo lè máa screen ojú sójú tí ojú ti mobile phone yẹn. Ẹ bá máa comment mo fi mọ̀ tó bá ti okay successfully connected technology ni kò ní parọ́ o máa pick me sin ó yẹ bá mi ju comment wọlé lórí KOIKIMEDIA ni o ẹ̀yin tẹ́ wà lórí KOIKIMEDIA Odùduwà backup channel ẹ ṣé gan ni
we are running through YouTube channel for now. A sọ pé I need 1,000 subscriber. Ẹ bá wa subscribe sórí backup channel wa, so a tún share link yẹn lálẹ́. Ẹ bá wa subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Koiki Media, ẹ sì lè lọ subscribe sórí backup channel. Kẹ́ wá jókòó sórí Koiki Media tá bá ń ṣe program. I need that 1,000, and we only have 12 days left, for the end of the year. Kọ́lọ́n kó jẹ́ kí a ṣe ọdún lọ́pọ̀lọpọ̀. So I'm gonna share link and síta one more time. Lálẹ́ ẹ bá wa gbọ́wọ́ lé, ẹ click on the notification bell àbí kí ló ń pè. Ẹ̀gbọ́n mi Frank Dodo mo kí gbogbo ẹ̀yin ti Dublin, mo kí ẹ̀yin ti UK náà. So link yẹn ni mo ti ń share wọlé yẹn. Ẹ bá mi gbọ́wọ́ lé, ẹ gbọ́wọ́ lé. Ẹ̀yin tá wà lórí Facebook náà, ẹ gbọ́wọ́ lé, kẹ́ subscribe. We need 1,000 subscriber on the backup channel. Tá bá ti ní 1,000, then at least it helps me. Mo kí ẹ̀gbọ́n mi Akim Ayọ̀délé, mo kí bàbá Ọlábíyì Mutiu, mo kí Mr. Wahab Morufu. Ìjẹ̀sìn kan lè mi gbé dání o, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sìn, because ibi tèmi dé láyé mi nísìn at 40 plus, o bá ṣe Christian, o bá ṣe Hindu, o bá ṣe anything, o bá jẹ́ atheist, but èyí tó kàn mí ò ní pé àwa ọmọ Yorùbá a ní culture tiwa. Culture wa a gbọ́dọ̀ pọ́nlé, kò dí ẹ̀sìn kankan lọ́wọ́. O bá máa kírun wákàtí 5, problem ti ẹnìyẹn. Mo kí láti ẹ̀gbọ́n mi bàbá fún àtọjọ́ mẹ́ta, ẹ̀gbọ́n mi Sunday láti Atlanta, ẹ gbúrò mi àbí èmi náà gbúrò yín, ṣé kò sí? Mo kí gbogbo àwọn Celestia, ó dà pé white garment ẹ̀gbọ́n mi yẹn lọ. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri. Ẹ̀gbọ́n mi Theophilus, mo kí yẹn káàbọ̀ sórí ètò. Preambles la ṣe wà, àìtẹ́ tí wọ́n nu program rárá, mo ṣe ń ṣe preambles ni, so tí bá ṣe ń ṣe preambles, mo ti wọnú the real conversation. In tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí British colony, British Empire, òun ni mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. But mo kàn fẹ́ kó yé wa tẹ́ bá wo àkọlé ètò yẹn, mo lè máa dìde fún few seconds nísìnyí, mo ní láti lọ sókè. Mo ní late night. Yoruba was a beautiful kingdom. Ó dẹ̀ ṣì wà very beautiful, but ó ti ní ìpalára tó pọ̀. Kò ń ṣe pé àwọn gómìnà yẹn ń gbìyànjú, à ń rí gbìyànjú wọn, but ìgbìyànjú yẹn dàbí ìgbà tẹ́ pé ìgbín tó kàn rárá tó rọra ń tẹ̀. By the time táwọn máa fi ṣe tán nísìn, by the time táwọn máa fi ṣe tán, ọmọ wọn ti di olówó rẹpẹtẹ. TikTok ti freeze àmọ́ tó ṣẹlẹ̀. So, but one thing is, Yoruba country, as much as ọmọ Yorùbá expect pé the way tá jáde yẹn pé ó yẹ kó ti dé lọ́la, but some of you also must remember that ìlú tá ti fẹ́ kúrò nínú ẹ̀, àwọn náà fẹ́ jẹ́ ká lọ. Ẹ jẹ́ n refresh TikTok yẹn, ó ti freeze. Ẹ ní láti charge phone yẹn gan. But mo charge phone kan ní kitchen bẹ́ẹ̀, so mo lọ mú yẹn jáde. Yeah. Okay, resume. Let's see if it comes back. Yeah. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí occasion load lọ́wọ́. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Yeah, àmọ́ tó ṣe ó hang ni. Yeah, I am fine. God bless you and your family in Jesus' mighty name. Ẹ ṣé gan ni. Àdúrà ta nídìí jù náà ni. Mo kí ẹ innovate. Báńkì ìyàwó àtọmọ. Ó ní ìyàwó àtọmọ lọ́jọ́ máa ń wo program mi. Mo kí bàbá wa Adéwálé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí wa àtẹ̀yin tí ẹ má bínú gbogbo ẹ̀yin tá wà lórí TikTok. Kìíní ẹ̀ ó freeze ni, so mo refresh ẹ̀. Pẹ̀lú mi máa rí wa. Wọ́n ti rí wa nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ pé akíkanjú ọkùnrin ni bọ̀bọ́ yìí. Ẹni tó ń sọ̀rọ̀ báyìí. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni tó rí wa. Ẹ mọ̀ pé ìyẹn dàbí èyí tó dáa. Ẹ mọ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀, ẹ mọ̀ bí tá a dúró sí, ẹ dẹ̀ mọ̀ bí tá a ṣe dúró sí. But for the fact that because there is a lot of things that happened in the last 3 years of the movement, àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ má bínú ìta wà lórí TikTok ní ẹ̀ freeze ni. Wọ́n wá mo kí bàbá wa Ṣeun Làwà, ẹ wá ń ṣe bẹ́ẹ̀ ni tó rí wa tó mọ̀ wá mọ́. Ẹ̀yin ni Ọlọ́run nìyẹn. It doesn't matter, because that is how life is. Àwọn kan ní
expectation àwọn ò rí result. Wọ́n á wò pé lóòótọ́ àìtí rí result. Lóòótọ́ àìtí rí, because result àfẹ́rẹ́ ni pé kó sọ pé a ti gba Yorùbá country. Àìtí rí result yẹn. Ṣé rí gbogbo àwọn the other side wọn náà ti gba country yẹn, awareness làwọn náà ṣe ń ṣe as far as I'm concerned. Mo máa ń lọ wo program wọn, but I don't want to talk about them. I sit there, I see the analysis they are doing. It's the same analysis tèmi ṣì ń ṣe làwọn náà ṣì ń ṣe. Kò make any difference, because as far as I'm concerned, wọ́n ní sójà, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní custom, wọ́n ní DSS, wọ́n ní navy. Kí làwọn oríṣiríṣi other security tó wà Nàìjíríà? Wọ́n ní gbogbo yẹn. Ẹ wá ní ẹ ti gba country. Ẹ wá ní ọmọ ẹ má tẹ̀ kí mo dẹ̀ fẹ́ máa rò rárá. Ẹ wọ́n náà pín country ni. Country làwa sọ di toothpick àti mọ́ínmọ́ín country. Ibi tí mo lọ lénìí lálẹ́ ìfẹ́ ìtẹ́ bá follow mi. Former mayor wà níbẹ̀. Current mayor wà níbẹ̀. Councillor tó wà níbẹ̀ wọ́n tó mẹ́ta. So nígbà tẹ́yìn bá sọ pé ẹ ti gba country. Okay, báwo lẹ ṣe fẹ́ take out gbogbo councillor tó wà ní 191 local government? Àwọn ọmọ Yorùbá táwọn bá sọ̀rọ̀ gan sẹ̀ ojoojúmọ́ ló ń bọ̀ àwa, ẹ̀yin wá tún sọ pé ti gba country. So what I see what they are doing is that it's good pé ká máa dúra wa nínú pé country yẹn ti fi dé, but in the real sense kò tí sí country kankan tó ń pè ní Yorùbá nation. Ó ti wà rí before 1914. Ó ti wà rí nígbà tá tẹ̀ ní regional government, but pé kíyàn kan wá ní 2023 ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa jó ẹ máa yọ̀ àti gbàlúwa Tinubu dẹ̀ ń run ní operation Nigeria. Ẹ mọ̀ náà pé Nigeria ní ẹ̀ka káàkiri gbogbo àgbáyé. Biafra gan níbi tó ń ṣiṣẹ́ dé lálẹ́. Simon Ekpa lè sọ fún mi pé àwọn ti ní 20 countries tí wọ́n ti ní office base. They are working hard to make sure that they have offices. Office lọ́sìn ní, which is like a center fáwọn ọmọ Biafra láti bí àwọn fi báyàn sọ̀rọ̀. Ẹ̀yin ò tẹ̀ set up gbogbo nǹkan sí ìta. Ẹ wá ń sọ̀rọ̀ àwa ará àwọn tó wà labroad. Ọmọ. I'm not going to mention the names, but I mean there are names there on that platform there. But mo kàn fi jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá pé ǹjẹ́ mo don't pè country sir? Do you know what they call a country? Okay. Àti gba country. So the same people wá lọ́lé, lára wọn á lọ́lé, ẹ̀ wá dọ́dọ̀ immigration. Okay, ká tẹ̀ sọ pé ẹ̀ ní Nigerian passport mọ̀ púpọ̀ nù yín. Àwọn ẹ̀yin tẹ́ wà níta ni mo bá sọ̀rọ̀ nísìnyí. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, because ẹ̀yin gangan lẹ́ ń kàn ṣẹ́ra àwọn tó wà nílé. Excitement ni fáwọn. Excitement. So for them is an excitement. For us as well, sometimes it could be an excitement, but it's a serious project. Kò ń ṣe project ẹ ká máa fi ṣeré, kò ń ṣe project ká máa fi ṣàwàdà, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn máa ń try láti make it look like pé à ń ṣàwàdà. 200 years ní Britain, mo ti fi máa ra link ẹ̀ mọ́nú program lọ́ fi control empire wọn. 200 years. Nigeria mo fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, màá try pé English kò ní wà ní program púpọ̀ lálẹ́, because mo fẹ́ kó wà detailed there, because bẹ́ẹ̀ mi bá ṣe sọ fún mi, kò ń ṣe pé mi ẹ̀jẹ̀ ó lè jẹ́ mi fa ló ń sọ fún mi, ó lè jẹ́ mi ti Bible, Christian ni mi, Muslim ni mi, gbogbo ẹni mo ń ṣe ṣẹ́rí iná Christmas ni mo tàn dé mi, kò sí ìdọ́kàn mi, mẹ́tẹ̀ẹ̀ta lè mi ṣe. Ìyàn kan lè fóòlù mi níbi tí mo dé, níbi tí àgbàlagbà orí mi dé lálẹ́. Èyí tó bá wọ̀n ní kí wọ́n ṣe dáadáa. That's all. Ẹ̀mọ́ èèyàn tó ń lọ sí chọ́ọ̀chì tó ń ṣe burúkú, ẹni tó kírun wákàtí márùn-ún á tún ṣe burúkú, ìwọ ṣáà ṣe dáadáa lọ́kùn rẹ̀. Iná Christmas tree mi ló wà bẹ́ẹ̀, iná tó ń jó lókèlókè, iná wá díjọ́ Christmas a máa ṣe fàájì, tó bá tún dọdún léyà èmi bá wọn ṣe lọ, bí bàbá mi ṣe tó fi kú nìyẹn.
jẹ́ kí èèyàn kan follow mi but ibi tá a fi lò kọ́ nìyẹn à ń sọ pé ilẹ̀ Yorùbá dá àmọ́ ó ti wà ní danger kò ń ṣe danger Fúlàní terrorist là ń sọ ìmọ̀ nísìnyí à ń sọ mo kí àwa grandma Comfort Adélẹ́yẹ káàbọ̀ sórí ètò à ń sọ pé danger pé bí nǹkan ṣe ń lọ tá à ń rí tó bá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ mò ń wo brother mi Àyàn the first ní program tá a lọ lálẹ́ mò ń gbọ́ bó ṣe ń lu gángan yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí àpò tó bá dijọ́ kan tàbá náà fẹ́ lu irú ìlú yẹn ó lè má ṣẹlẹ̀ straight away nísìn tí àpò Fúlàní lè sọ fún wa pé ó wà against their religion and that is what ISIS is doing. ISIS burú ju Boko Haram lọ àwọn máa ń destroy anything tó ní lineage mọ́ culture and tradition they will destroy it. When we are now talking about the Yoruba territory gba fẹ́ àfẹ́gbà country kí ni reason tá a ṣe fẹ́ gbà ìtorí pé a fẹ́ ṣì maintain èyí tó jẹ́ the real bloodline identity wa a fẹ́ jẹ́ kó parun mo ń follow event tó ṣe lábẹ́òkúta lánàá mo mọ̀ bí àyàwó governor ni because you know in and out of it I was doing a lot of things but níbi tí mo jókòó sí tí mo bá ọmọ yẹn mo ń bá wọn ṣe transmission yẹn láti bíbá ìgbé lọ sí platform wa méjì kan bí àyàwó governor ni or whatever was there ó dá ká ṣe ká pọ́n ká make sure pé èdè wa culture wa nǹkan ẹ mọ̀ pé these are the normal things tó máa lọ máa sọ náà but a lè maintain it as much as bá ṣe fẹ́ tàbá ṣì wà nínú Nàìjíríà ẹ tí gbọ́ mi mo kẹ́ ẹ̀gbọ́n mi Clement kò ní bàjẹ́ fún yín a lè maintain mo log bí àwọn governors yẹn lẹ́yìn kankan tá máa ní ẹ tó bá lọ sí event tó jẹ́ bí culture wọ́n máa ń present ẹ̀ pé lọ́kàn ara wọn náà pé ká ti wà ní country tó máa jẹ́ Yorùbá but in reality ìtọ́kàn jẹ́ kó yẹ wa ni pé Kampala àdìrẹ àwa la ní kíníkan ṣe mọ̀ pé if truly tó bá jẹ́ pé Yorùbá country la wà gangan ó máa náwọn òfin kan tíjọba wa máa pa àwọn àṣẹ kan máa jáde látọ̀dọ̀ àwọn tó jẹ́ governors wa as at that time àwọn ti sìn there's limit to what they can do with the culture and the language. Let's give an example. Is it possible? I mean, if you're not going to is it possible for Ogun State tomorrow to declare that the whole of Ogun State, everybody will speak in Yoruba in every government institution? But ní official, no more English, Yoruba lamaso. And let's replicate that to all other states. Is it possible? Baba wa Ìṣọ̀kan Yorùbá ní, they started that in Ìlọrin Àfọ̀njá already. Is that possible? Ẹ bá mi respond sí ìtí mo béèrè yẹn. Sheikh Imam Nazir mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n salamu alaikum sir. Mo fẹ́ wọ glasses mi kí lè máa rí comment there. Waris ni Yoruba nationalist is an awakening, is our religion, is our duty. Yoruba nationalist is self-determination. Yoruba land liberation is our religious call and destiny. Mo ń béèrè ní Lagos State, Ogun, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Ondo, Kogi, Kwara. Ìjọ possible kí gbogbo àwọn governors yẹn kó declare pé ní gbogbo anywhere tó bá ti jẹ́ government institution títí dé schools, títí dé banks, anyway, as long as tó bá ti ń ṣe within that section, o lè sọ English, but tó bá lọ sí bank, Yorùbá ló gbọ́dọ̀ bẹ̀ sọ. Tó bá lọ sí secretariat, ṣé secretariat tí mo gbé máa ń sábà pé àbí? You know, most of the time I hear secretariat, a fẹ́ lọ sí secretariat, a fẹ́ lọ sí secretariat. Ní gbogbo secretariat wọ́n gbọ́dọ̀ sọ English. Ní ilé ìjókòó amòfin tá à ń pè ní House of Assembly wọ́n gbọ́dọ̀ sọ English.
ìtàn pé pa fi gba country nìyẹn, but èyí táwọn ṣe nísìnyí pé wọ́n á sọ English ní gbogbo ibi tí mo sọ yìí because abẹ́ Nàìjíríà la ṣe wà. Ìyá mi grandma comfort ni pé ìyẹn possible. Ìtàn kò ń ṣe Yorùbá nation táwọn sọ̀rọ̀ ẹ̀ kò ń ṣe torí Fúlàní nìkan là ń sọ̀rọ̀ ẹ̀. Mo fẹ́ make sure pé even though pé irú àwa ti gbọ́ English díẹ̀díẹ̀ àti adúpẹ́ fọlọ́run, àmọ̀rọ́bà private school ni mo lọ láti primary school, mo dẹ̀ lọ sí very good school Abẹ́òkúta grammar school. Mo lè kọ English dáadáa, mo lè má lè sọ dáadáa, but adúpẹ́ pé a tún ti wá travel, a tún ti wá add in ni mọ́. But ṣé o mọ̀ pé àbí ṣé mọ̀ pé kí n put it like that, èdè Yorùbá ọmọ forget àwọn I no fit write. Kò ń ṣe pé mo fi ń dẹnu, èmi ò lè kọ́. Bí a ti bá máa kọ́ bí a sentence bí méjì, ṣé mọ̀ pé that is a problem. That has already affected my own generation. Maybe not everybody, especially àwọn tó bá gbé nílùú, àwọn lè gbọ́ èdè yẹn dáadáa, wọ́n dẹ̀ lè kọ́. Ẹ ṣé gan ni bàbá wa Sunday Àyìnà, wọ́n ní Constant Star Club, yes, so your dad was the president. Bẹ́ẹ̀ni, Koiki Olóyè. Now, the argument táwọn kan sọ ni pé kò ń ṣe dandan ni kó gbọ́ Yorùbá náà Koiki. Jẹ́ ká sì jọ wà ní Nàìjíríà, but ká kọ̀ máa sọ Yorùbá yẹn láàrin ara wa. In no time, after years and years, decline of Yoruba máa wáyé. There will be a decline. Mo kí bàbá wa Táíwò Olówó Decent, and you are talking about our target. There will be a decline. Ó máa decline. It's because fiṣe mandated in all the states nílẹ̀ Yorùbá lẹ́ni. Lóòótọ́ Yorùbá la fi ń communicate, but èmi sọ pé, let me give another example now. Mo ti láǹfààní àti lọ sí Turkey rí. Tó bá ti ń dé airport wọn, tó bá land, àwọn tó bá ti gbàbẹ̀ kọjá rí, because it's a very good hub fún láti travel. Kọ́lọ́n jẹ́ kí ìwọ náà lè travel. Tó bá dé airport wọn, because English is not their official language. Ẹ gbọ́ mi dáadáa. And next time I travel again, my document this particular section. Let me even put it from the flight. The moment about you want to fly to Turkey, I think that is even a very good example I should use. In your corner, I got credit in Yoruba in 1974. Ẹbí àtorí pé láti kékeré wọ́n ti kọ́ ẹ̀yin àti pé bóyá teacher ni mọ́mì yín àbí dáàdì yín àbí torí pé for irú àwa nísìnyí tí mo ti lọ sí private school, excuse me, ní private school wọ́n fi Yorùbá ṣe priority fún wa náà, but mo rántí pé Gbénga ọ̀rẹ́ mi kọ́lọ̀ fọ̀run kẹ nígbà tí màá fi dá Abẹ́òkúta grammar school, ó máa ń wọ́ndà pé kí ló dé tí mo gbọ́ Yorùbá dáadáa. Mo ní ṣe gbọ́ mọ̀ ló níwọ̀, ṣèbínú Abẹ́òkúta níwọ̀ wà, ó ní ẹ̀, mo ń ṣe private school níwọ̀ lọ, ó ní no, jẹ́ ń kọ́pì ẹ̀, gbé kíní wájà rẹ̀ ká dọ́bùn kan síra wọn, má yọ mí lẹ́nu, ẹ̀bá lójó mú kí ẹ̀, sàmà fi ń ṣẹ̀fẹ̀, ó ti kú nísìnyí kọ́lọ̀ fọ̀run kẹ. So ó gbọ́ dáadáa, ó dẹ̀ lè kọ́, ó dẹ̀ lè fàmìlì lórí. Irú èmi nísìnyí èmi ò gbọ́ because tó bá jẹ́ pé public school ni mo lọ tí wọ́n dẹ̀ mandate Yorùbá fún wa. This is danger tá à ń sọ là ń sọ yìí. This is why we want Yorùbá nation to maintain the language. Tẹ́ bá dẹ̀ rí pé most importantly, one people, we are one set of indigenous people tí Elédùmarè náà dá. Ọlọ́run tí a mọ̀, whether ti Elédùmarè ni, ti Jésù ló ń tẹ̀lé ni, tànábì ni, ti atheist ni, ò bá má tẹ̀gbà kankan gbọ́, but something definitely is creating the existence of human being because àtọ̀ ló ń dọ́mọ. But a mọ̀ pé science ti ń try all kind of things today. Kódà mo rí Pope
ó ti accept pé ọkùnrin àtọkùnrin blessing wà níbẹ̀, obìnrin àtọbìnrin blessing wà níbẹ̀. Sultan of Sokoto ti kín, ó wà lórí Sahara Reporter, ó ní wọ́n gbọ́dọ̀ gbé yẹn dé ìlú òun because Sultan of Sokoto ló ní Nàìjíríà. Now, one culture, one language, mẹ́tẹ̀ẹ̀ta ìgangan ni the main reason tá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà. Wọ́n lè máa fún wa ní fàbù pé Dàpọ̀ Abíọ́dún gómìnà ilẹ̀ Yorùbá, kò ń ṣe gómìnà ilẹ̀ Yorùbá, is a gómìnà fún Nàìjíríà because Dàpọ̀ Abíọ́dún ò lè pàṣẹ irú tí mo sọ yìí nísìn, but tó bá jẹ́ pé Dàpọ̀ Abíọ́dún wà lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì Yorùbá pẹ̀lú àwọn Sanwó-Olú, Ṣèyí Mákindé, kọ́lọ́n fàlàáfíà fún Akérédolú àti gbogbo àwọn tó kù àti Bob D àti ọ̀rẹ́ rẹ̀, ọjọ́ ń gbékun káàkiri ni, ikùn bẹ̀m̀bẹ̀m. Bàbá yẹn ọ̀nkú Davido Adeleke, ikùn bẹ̀m̀bẹ̀m ni, but ìran Yorùbá ni a máa ń tóbi, but ó ní láti maintain ikùn yẹn ti tóbi jù, tó bá dẹ̀ expect pé irú àwọn Bob D yẹn máa sọ̀rọ̀ Yorùbá nation, ibi tóun ti ń jẹun lọ́wọ́lọ́wọ́ nísìnyí yẹn, òun náà ti sacrifice nígbà àwọn Abíọ́lá, so kò ready láti ṣe wàhálà Yorùbá nation, he's enjoying his life, ó dẹ̀ lọ́mọ. So irú àwa nísìn, àwa là ń lé wọn léré nísìn, gbogbo wa kẹ̀rẹ́, Ọlọ́run fún gbogbo alẹ́mìí gúngùn, òun náà ṣe Yorùbá ní yunifásitì, ó gbọ́ Yorùbá dáadáa jù mí lọ, but at the end of the day, Bob D àtẹ̀mí àti wọn, history will judge every single one of us. I'll just leave it like that. Èèyàn mi dáadáa ni wọ́n mú mọ́ dáadáa. I have his private number, but I don't get in touch with him because àwọn tó yẹ kó máa educate wa, rather than that, ó ń sọ pé òun máa endorse Àtíkù, but ibi tí mo fi lò kọ́ nìyẹn. Now, in tí mo fẹ́ ká focus lálẹ́ òun ni pé ṣé ilẹ̀ Yorùbá ò beautiful? Yes, ó beautiful. Tó bá rí ọmọ Yorùbá tó jọ́bìnrin gẹ́gẹ́ bí ọkùnrin, tó bá mọ̀ pọ̀ ọmọ Yorùbá lélẹ̀, wàá mọ̀ látara ẹ̀, kódà tó bá tẹ̀ jẹ́ ọmọ àṣà, ẹ̀ǹpá àwọn èdè kan wà tá a máa ń pè tó tẹ̀ jẹ́ ọmọ àṣà ni, wàá mọ̀ pọ̀ ọmọ Yorùbá lélẹ̀, torí pé àwọn ẹ̀wà kan wà lára ẹ̀ tó indicate pọ̀ ọmọ Yorùbá nìyẹn. Kò mí pé ò lè fẹ́ ẹ̀yà mi o, ìyẹn àkọ́kọ́. Tó bá wá jẹ́ èyí tó gbọ́ Yorùbá, kódà kó má gbọ́ dáadáa, especially àwọn generation tá à ń bí abroad nísìn, àwọn generation ọmọ Yorùbá tá à ń bí abroad, àwọn ń like Nàìjíríà nítorí Davido àti Wizkid àti Burna Boy. Wọ́n tí mọ details pé Nàìjíríà yẹn is not our own because ọ̀pọ̀lọpọ̀ àwọn parents ní òtẹ́ mọ bó ṣe fẹ́ gbé kalẹ̀ fún wọn, wọ́n ti sọ pé a ti convince àwọn. Mo ti bá ọmọ kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí, ó ní you guys have, uncle, you have confused me too much. Mo á sọ pé kó ṣe sùúrù, mo á bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún, mo á ní kó lọ wo the journey of the African colony, mo ní kó lọ wo Scramble for Africa, mo ní when you watch all these, because mo kí ẹ must be èèyàn ti gbowó ṣá, must be ẹ má yẹ kí tí sọ yẹn síta ọ̀yá mi Ìyábọ̀, ṣé ti confam tẹ́ ń sọ yẹn, ẹ má bínú mọ́ mi o, ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì tó olúkálukú ní, èmi ò ní ṣọ́ọ̀ṣì yẹn ní o, wọ́n ń sọ̀rọ̀ Akérédolú, so ẹ jẹ́ kí n kọ́ra dè mọ́bẹ̀ yẹn, I don't think so kọ́lọ́n fún àlàáfíà o. Èyí tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé the generation tó wà níta, we are confusing them. Oh no, kò sí nǹkan kan tó ṣe Akérédolú, is not, kò sí nǹkan kan tó ṣe, is fine. So yeah, I think I almost get to be very, it was almost like a slip of tongue. When we go down to sense, but I quickly put myself back. So there's nothing wrong with it, and I'm being honest now. So then I says it's today because we want to share anyway. You put 106 column for Lalafia. So that's all we can say. What we are detailing tonight is that Yoruba territory is a beautiful place. There's nothing wrong if we have other culture that live with us. Look,
orí bọ́ọ̀sì tí mò ń bá bọ̀ lálẹ́ yìí tó bá ní kó bẹ̀rẹ̀ sí identify wa lẹ́yìn kọ̀ọ̀kan ọmọ oríṣiríṣi ẹ̀yà ìlú oríṣiríṣi especially tó bá ń jáde lọ́sàn-án a máa gbọ́ àmọ́ olúkálùkù a máa sọ tiẹ̀. Mo fẹ́ padà sí orí Turkey flight kí n tó gbàgbé. Each time tí bá lo Turkish airline or any of their airline, the first thing they will always present is their language. Láti kọ́kọ́ fi bá wa sọ̀rọ̀ nínú flight. How many people confirm that? Ta ló ti lọ lórí Turkish airline rí? Èdè wọn ló máa kọ́kọ́ fi communicate. How many people can help me confirm this? Well, yes, Koiki tó sọ yẹn. Èmi ò sọ ti airline mi o, èmi ò lówó lọ lórí airline mi. Turkish airline. Ìyàwó kan ti bá mi confirm ẹ̀, ìyá lálùbáríkà wọ́n ní yes. Now, ẹ jẹ́ ká béèrè pé kí ló dé tó kọ́kọ́ present èdè wọn fún wa? Tá bá ti wá ń sọ èdè yẹn, àwa tá a dẹ̀ gbọ́ èdè yẹn, ó mọ̀ pé kọ́ ló flight wọn ni. Àwa jókòó. But do you know what then happened? Moment tó bá ti ń parí language tí wọ́n yẹn, within seconds, it goes again into English. In tó sọ lédè wọn, wọ́n wá translate sí English. Mo wá ń béèrè pé ìyá mi kan náà tó to confirm ẹ̀. Wọ́n ní Lufthansa náà, èmi ò drive Lufthansa rí. Èmi ò tí lówó Lufthansa bí a ti àbá lówó Yorùbá nation dáadáa because tí lówó Yorùbá nation la fi ń survive. Mo ní bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n bá ti ṣe ló ti ń jẹ. One, it is the same with other airlines. So everybody agree. Bàbá mi Adéwálé ní yes, it is true. Not only Turkish, mo kàn mọ́mọ́ lo Turkish airline mọ̀ pé almost other airlines náà máa ṣe the same thing. Mo kí bàbá Wahab, mo kí àmì lẹ́ǹkan sí Ìyábọ̀ Olóbó mi káàbọ̀ sórí ètò wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa darapọ̀. Ẹ máa pín torí pé platform mi has been shadow banned. That means that program ti bá ń ṣe wọ́n fẹ́ yẹ kó travel fast. Wọ́n mọ̀ pé 500,000 followers nìkan lórí Facebook máa fọ́ gbogbo Nàìjíríà within 1 year. Tó bá yẹ pé Facebook release gbogbo videos mi kó máa lọ bó ṣe jẹ́ kó lọ ni. 1 year ni mo fún Nigerians. Gbogbo tí mò ń sọ a máa bára wa jà lójoojúmọ́ but by fire by force ẹ máa gbọ́ tí mò ń sọ. Now, ǹjọ́ possible mo tún dá padà ní Nàìjíríà lẹ́nìí ní Southwest, ǹjọ́ possible kí wọ́n mandate pé kí gbogbo institution àtẹ̀ní airline tiwa, but ǹjọ́ possible pé kí wọ́n ṣe kí ni only Lufthansa is not expensive or other. I try to travel my Lufthansa next time. Ǹjọ́ possible kí àwọn governors wa kó change narratives yẹn, kó make sure pé títí kan iléeṣẹ́ tó máa gbà ẹ́ tó jẹ́ foreign company wọ́n pọ̀ ní Axis Ogun State yẹn. We have a lot of foreign companies l'Ogun State. Ǹjẹ́ mọ̀ pé kò yẹ kó máa sọ English nínú company yìí? Do you know that tó bá lọ gbé ní okay, let me put it this way. Tó bá wà ní Turkey, tó ń gbé ní Turkey, tó ń gbé ní Germany, tó ń gbé ní Belgium, in tó bá ti mú ẹ sọ pé ibẹ̀ ló ti fẹ́ school in any of this country, ó kọ́kọ́ gbọ́dọ̀ lọ kọ́ èdè. Ṣé everybody agree pẹ̀lú mi lórí yẹn? In tó bá ti mú, I'm not talking about England o, àbí UK, àbí America, àbí Canada, àwọn yẹn English speaking ni. But in tó bá, a lot of people tó ń lọ sí Cyprus, ẹ máa gbọ́, we are going to study in Cyprus. Àwọn ọmọ Nigerians pọ̀ ní Turkey tó ń kàwé níbẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, wọ́n pọ̀ ní, I don't know whether they go to study in Saudi Arabia, but a mọ̀ pé nígbà tó ogun bẹ̀rẹ̀ ní Sudan, I realize pé àwọn ọmọ North ló pọ̀ jù ní Sudan. Bàbá mi Táíwò Olówó decent, wọ́n ní yes, it happened to me in France. Kí ló ṣẹlẹ̀ sí yín? Ṣé kọ́kọ́ padà sí school ni? Kí ló dé tẹ́ ṣe padà sí school? Because ibẹ̀ ló decide pé àwọn fẹ́ gbé, àbáwọn fẹ́ kàwé. Now, do you know what is going to happen? If in the eventuality that the country dissolve, gbogbo ẹni tó bá fẹ́ wá gbé lọ́dọ̀ wa, ó fẹ́ wá ṣiṣẹ́ ni, ó fẹ́ wá kàwé ni, our language become expensive because
ẹ máa lọ kọ́ èdè. Is either you have learned it online through the application or through a proper classroom. And because technology is very good now, what we are doing now is also like what is going to happen. I can sell Yoruba language to anybody and say, ẹ wá kọ́ èdè Yoruba. Ó náà rẹ àbúrò mi kan, mo mọ orúkọ ẹ̀ mọ́ lórí Instagram ní Simbaníkẹ́ lọ wò. Yorùbá ló máa ń kọ́ àwọn ọmọ kéékèèké nílùú yìí. You know, bí a ti ìyá mi máa rántí orúkọ ẹ̀. Èdè Yorùbá ló fi ń kọ́ àwọn ọmọ kéékèèké nílùú yìí. Kódà wọ́n ti interview ẹ̀ lórí different media platform nílùú yìí. She's doing very well. That means going to any country that is not English speaking, àkọ́kọ́ lọ kọ́ èdè before we settle into that system. England or UK nìkan ló lè get away out of it. Obama gbọ́ ṣáúṣáú àìmọye àwọn tó gbọ́ English concept tó wà nílùú yìí. But you are likely to live here if you don't even understand English. Even on in Russia. Muki Yawa Aderonke, Muki Wenten Darakomoa. So what we are saying tonight is that why then are we not trying to defend and protect Yoruba Nimi? Because the present day Nigeria that we are trying to save, which is another topic I put out. Why should we save Nigeria? Won't be Buguanisi. Egbon Mishola, Ishokon Yorubani, only the same thing, not in Italy. Because nílé ìgbé ní àwọn ìlú yẹn tó bá lọ kọ́ èdè, and that also goes to those of you that are planning to travel. Ètò bá ti mú ẹ pé ìlú tó ń lọ, like better machine dry. I can see it better so for me yourself. If you go reload the screen, so then Koiki Boni Vaseline wà náà gbogbo ìtẹ́ ló ti gbẹ báyìí. Ǹjẹ́ tí mo iná fún mi lénìí. Èmi gan wò lórí screen pé Valo ojú máa bẹ ìjà ó dẹ̀ ní Koiki ètè yẹn ọmọ kó ti jáde látàárọ̀ ó ti dry. TJ Babani, any country with language barrier, you have to go to learn a language. Now, if Yoruba becomes an independent nation of its own, any organization, any company, any country tó ń bọ̀ as an ambassador, ṣé mọ̀ pé ń tọ́ máa rán wá, ó gbọ́dọ̀ gbọ́ Yorùbá. Do you know that? Ṣé mọ̀ pé presently right now, Mori Tinubu to welcome, I think 3 ambassadors níjẹta, if I'm right. I think either 3 or 4, I can't remember now. Ṣé mọ̀ pé wọn tó ń bọ̀ yẹn, they don't have to speak Yoruba because Nigeria is not a Yoruba country. Ìyẹn mo ṣe wonder táwọn yẹn náà ti gba country. It's just sometimes it just bubble my head. Tinubu welcome our ambassador wá sí Nigeria. Ẹ̀yin náà ti gba country. So ambassador olúwa wá sọ́dọ̀ ti yín. Do you know that is not funny? Tinubu ti recall gbogbo ambassador Nigeria rather tó wà níta as at October gbogbo wọn ti padà. Mo tẹ̀ rí sister mi tó ń ṣe, mo lè dárúkọ Ebony. Gbogbo wa tí mo ṣe wà pẹ̀lú Nigeria kọ́ máa gbà mo jẹ́ ambassador wọn rí àti pè mí KOIKIMEDIA. We meet at the Nigeria. Nísìnyí wọ́n pè mí olúkàlùkù wọ́n pè mí wọ́n ní Southern America. I'm not in the Nigerian community. Mo rí tó lọ sí the Nigerian High Commission. But as at now, what we have there is an acting High Commissioner. We don't have a full High Commissioner because Tinubu ṣì ń select àwọn tó máa fi jẹ́ ambassador káàkiri gbogbo, representing Nigeria. But what I'm saying tonight is that whoever is coming to Nigeria today doesn't need to speak English. Doesn't need to speak Yoruba. Doesn't need to speak Igbo. Doesn't need to speak Hausa. Have you ever asked yourself why? Is that the same thing when they go to, okay, let's put it this way. The Nigerian ambassador to a country that doesn't speak in English, how do you think is going to fit in? That means
when they are making the selection, which Tinubu will be hopefully giving us names of people that will be representing Nigeria as an ambassador, they would have to understand, at least to an extent, the language of the country that they are going. Ṣé rántí pé nígbà tí wàhálà bẹ̀rẹ̀ ní Sudan, I want to see if people remember, how many Nigerians were you able to see that were living in Sudan? And who are those kind of Nigerians? Èèyàn mélòó ló rántí? Sudan, ogun ṣì wà ń bẹ̀, wọ́n ṣì ń jagun rẹpẹtẹ báyìí. Kò tí ì sí solution níbẹ̀ o. How many, okay, let me put it this way. What part of Nigeria ló pọ̀ ní Sudan tó lọ ń kàwé níbẹ̀? What part? How many people remember? Lecture room la wà náà títí tí a bá béèrè question ẹ̀ náà bá wa answer. Nígbà tó ogun bẹ̀rẹ̀ ní Sudan, ogun tó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, àwọn ẹ̀yà wo ló pọ̀ níbẹ̀ tó jẹ́ ọmọ Nàìjíríà? Let's see if the comments come in here. Okay, wọ́n ní kan ní China gan sef, ẹ̀gbọ́n mi Ọlásùnkàn mi ní the same thing ní China náà, ó máa lọ kọ́ èdè ni. Àwọn ẹ̀yà wo ló pọ̀ ní Sudan? Okay, wọ́n ti fún wa ní answer, the northerners. Why do you think that there was more northerners in Sudan studying at their university? Why? That's another question. Why do you think there were so many of them? TJ Babanoni, the northern part of Nigeria. The reason why is because Sudan speaks Arabic. The northern part of Nigeria speaks what? Even though they speak Hausa, but they are more of Arabic. So they feel comfortable to go to Sudan. And this is one reason why whoever wants to go to Nigeria today doesn't need to speak any language, because that entity called Nigeria doesn't have a language. What we have is the British Eshegoni grammar comfort adele, and only the northerners. Muki, Mr. Mike T Square, and the rest of you joining us on the TikTok. Ekabo Soreto. Even a man can't relent on Komako TikTok, you know, Mubad or Mubad Lopot on Soju, Nissan Enjoyment time. Then I'll call them and she and to feel call and do it for you. But what again? Show Badusha. Go. We video kan tó ṣe tó ní kí gẹ́ kan bọ́ ìjáàbù kó bọ́ gbogbo náà. You know, ṣé pé àwọn wakọ̀ àwọn wáyàwó báyìí. Ìjọ́ làwọn obìnrin Yorùbá wá di bẹ́ẹ̀. You know, tó di pé ń wọ́kọ̀ wọn ní kó bọ́ ìjáàbù bọ́ this. Kan rẹ́ nígbà tí mo rí video yẹn. Now, let me push us now to one conversation, but for a few minutes, if it did, if it stretch leg me. So I'm going to find something to play. Some of you might not listen to it, especially in the KOIKIMEDIA Facebook. Let's just find something to play on the platform here. Because my Google phones material are locked in already. So the laptop not in my player. Then by the time I come back, we go straight into my place. In English is Dr. Ugu. I'm sure a lot of you remember her when she talked about British locking us together in this entity called Nigeria. Dr. Ugu. No, I need that because on other platforms on the so let me do it this way. Then I'm phone page you are to charge you, so that way everybody will hear. I go continue. So let's put this on. You have to charge 100%. So that's good. So I'll play it from here. When I put more post the video gonna post on video Roy. So we will talk about the British Empire. Why was that empire powerful? Yes, actually going to Mr. Ablis, and also with the Northerners. It or not, she lost Sudan is one thing. They feel comfortable in Sudan. It's like Nigeria going to study in Cairo as well. You know, I don't lost Cairo, no. I'm saying no, but listen, our sisters were to
it's a different kind of job lọ́lọ́ ń ṣe níbẹ̀ kọ́ lọ́n kó ṣàánú wọn but táwọn ìyá ti wá ń lọ sí gbogbo bẹ̀yẹn tó lọ ń rajà you know with good money so but ilé ayé ti change gan nísìnyí bí àṣà ìyá wa tí mo pàdé ní event lálẹ́ àná wọ́n ní báwo ni British ṣe máa sọ fún wa pé after tàti bá wọn ṣiṣẹ́ ta sacrifice wọn wá ní go back to your country kí ló ń jẹ́ go back to your country gbogbo àjọ nílùú yìí nísìnyí àjọyọ̀ máa lo pẹ́ ni ìyá yìí náà ti lo 40 years nílùú yìí sọ pé go back to your country kọ́ nígbà tá a bá yín develop ẹ̀ tán gbogbo àjọ máa struggle náà ni but wọ́n fi ṣe preservation tiwọn náà ni it was a beautiful event so until mo fi play ti bá ti play máa dìde so everybody ò ní miss anything ẹ make sure pé bá wa share program yẹn ẹ mọ̀ pé kí ìrọ̀rùn gé ìrọ̀rùn ẹyẹ so mo kàn ṣe ń ṣàlàyé fún àwọn èèyàn wa especially àwọn tó ń fi pé ìrìn àjò yìí ó dà pé ó ti pẹ́ jù Koiki báwo ló ṣe rí báyìí Nàìjíríà fúnra rẹ̀ tí wọ́n put together àwọn British Empire yìí right interfaith break kúrò lára ẹ̀ is an everlasting and àwọn Yoruba politicians do not want that to happen but the moment tá bá ti lè kúrò níbẹ̀ tá dissolve kúrò nínú ẹ̀ that will be the beginning of a new era ó máa dàbí ìgbà tí Soviet Union náà pín ni yes ọ̀pọ̀lọpọ̀ rò pé ó yẹ kó ṣẹlẹ̀ lánàá ó yẹ kó ṣẹlẹ̀ níjẹta nígbà tá a ti sọ pé kò ń ṣogun la fẹ́ fi gbà àfẹ́ gbà tí ogun ọ̀hún àwọn ní Koiki gbẹnu sàn gbogbo ogun ló máa jẹ́ èmi ò mọ̀ pa yẹn for now kò ń ṣogun la fẹ́ fi gbà àfẹ́ make sure pé I enlighten as many of our people we talk about it and eventually everybody will force the Yoruba politician to accept what we want ẹ̀gbọ́n mi Ọlásùnkànmí mo ì tí ì rówó kéèkì yẹn o ẹ̀yin dẹ̀ lọ́dọ̀ fi kéèkì wọn wá ní ìjọ ẹ̀ka bọ̀ sórí ètò ẹ̀ka my brother how you doing so mo fẹ́ lọ play nǹkan kan kí lè dìde ni because I don't want to leave us you know just hanging tí máa fi lọ sókè tí máa fi padà so tí mo dẹ̀ ẹ̀wọ̀n pé mo dẹ̀ máa ń tweet gan so I've tweeted a lot of things today so tí mo dẹ̀ wọ́n ẹ̀ mo padà lọ sẹ́yìn and I think it was before the Star Radio láàárọ̀ yìí ni mo bẹ̀rẹ̀ sí post ẹ̀ àwọn tó jí gbé àwọn 14 ni bí ṣe gbọ́ wọ́n ní wọ́n ní di 30 million fún yàn kankan that's about 140 million ó yẹ kí Tinubu lè kówó yẹn sílẹ̀ náà ibi Tinubu lówó lọ́wọ́ nígbà tá à ń sọ fún wọn pé Nàìjíríà ò ṣiṣẹ́ náà wọ́n ti jí gbé nísìn Dr. Ugu ni ojú ẹ̀ lélẹ̀ so ẹ̀ẹ́dínlẹ̀ ìròjọ́ ẹ̀kọ́ máa gbọ́ voice ẹnìkan ẹ̀já gbọ́n kan tó sọ ní bíbá increase volume. From the country that the British Empire had imposed on us, which was this country of Nigeria, where they kind of took a bunch of independent nations who don't have anything to do with each other, don't even speak each other's language, don't relate. Many of them were even enemies and warring at the time, smushed them all together and drew these arbitrary lines around them and called them countries and named those countries. Right. And then said, now y'all get along and do a country for us and be a union for us. And then go through, contentious, bloody independence processes that never really yield any real independence. You're still part of a commonwealth afterwards. True. And you have the eternal meddling in your affairs and the eternal extraction of your resources and the eternal fomenting of divisiveness and infighting in order to be able to control you. This is what an oppressor does, a colonizer does. These are tactics and strategies of dominance. Right. We were subjected to that as a larger unit of Nigeria. And then when the Igbo people said, we want our own thing, let's go and do that. Well, it so happened to be that the territory that this new country of Biafra was going to be in included very, very rich oil reserves. Mm. And the British were not going to let go of that. Wow. And the people that they had put in power, that their puppet Nigerian governments weren't going to do that either because they needed it for the Nigerian project. Right. And Britain needed it for its own interests and uses. So Great Britain got directly involved Yeah. in this civil war
and in the war for independence, and decided that they would do everything to make sure that Biafra did not go. Wow. And this everything meant directly funding genocide of the people of Biafra. They wanted to be separate from the country that the British Empire had imposed on us, which was this country of Nigeria, where they kind of took a bunch of independent nations who don't have anything to do with each other, don't even speak each other's language, don't relate. Many of them were even enemies and warring at the time, smushed them all together and drew these arbitrary lines around them and called them countries and named those countries. Right. And then said, now y'all get along and do a country for us and be a union for us. And then go through, contentious, bloody independence processes. Never really yield any real independence. You're still part of a commonwealth afterwards. True. And you have the eternal meddling in your affairs and the eternal extraction of your resources. And the eternal fomenting of divisiveness and infighting in order to be able to control you. This is what an oppressor does, a colonizer does. These are tactics and strategies of dominance. Right. We were subjected to that as a larger unit of Nigeria. And then when the Igbo people said, we want our own thing. Okay. Let's go and do that. Well, it so happened to be that the territory that this new country of Biafra was going to be in Okay. What happened to it? included very, very rich oil reserves. And The British were not going to let go of that. Now, you've listened to Dr. Ugo. Her name is Dr. Ugo. She's based in America. One thing we've got to remember is that oppressors, nobody wants us to be free, okay? Nobody, I want to be charging this phone that is coming to 39%. So I'm letting my charge enough. I want to get this one charged. So nobody wants us to be free, okay? So the word that we're gonna be. So these reasons that some of you say, Koiki, we are cutting by Yoruba nation now. Wá mú wa ní mugun. Oríṣiríṣi èdè wà lẹ́nu ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ kàn mú wa ní mugun. Ẹ wá mú wa ní mugun. Ẹ fi kò máa easy. Èmi mọ̀ pé kò ní come easy. Tó bá jẹ́ kó fẹ́ come easy ni. Ṣèbí káwa tó bẹ̀rẹ̀ Yorùbá nation ní Ṣòwòrẹ́ tí ń pariwo revolution. Ṣé dá ló? Mo ń bí gbogbo wa ni. Ṣé mi gan dá ló? Nígbà tó ń pariwo revolution. Ọ̀sán kan orúkọ kọ́ lọ́wọ́ nú hòtẹ́ẹ̀lì tó lọ gbé Ṣòwòrẹ́ abẹ́ ti gbàgbé. Ó sì wà l'Ábùjá títí di wákàtí kọ́lọ́n bá wà pẹ̀lú ẹ̀. Èèyàn dáadáa. Èèyàn ti KOIKIMEDIA. At least nígbà tó wá London, we spend time together, move around with him because we believe in him. Kódà mo wà nínú gbà tí ó fẹ́ ṣe kinní kan convention wọn. Owó mi mo fi lọ sí Nàìjíríà. Wọ́n ní pé mo gbọ́ lọ́wọ́ Ṣòwòrẹ́. But we just believe in him. And many people still believe in him. So ẹ̀yin tẹ́ ẹ gbà fún Ṣòwòrẹ́ nígbà tó ń pariwo revolution now. Púpọ̀ nínú yín gan sọ pé kí Ṣòwòrẹ́ lọ start as a councillor, kó lọ start as a senator, kó lè start as a this, as a that. Not that, he cannot go and start there. But kí ló dé tẹ̀sí fẹ́ fún opportunity? Ṣé ẹ mọ̀ pé Ṣòwòrẹ́ ju Rishi Sunak lọ? Rishi Sunak, ìyẹn Prime Minister wa ní UK. Let's go into it. The British Empire. Ẹ gbọ́ tí Dr. Ugo tó ń dárúkọ the British Empire. Ìṣọ̀kan Yorùbá ní there was no genocide in Nigeria. There was no genocide in Nigeria civil war. I don't understand what you mean by that. Kí ló ń pè ní British Empire? Because ọmọ Yorùbá mi ó dàbí pé
àwa là á assume pé mọ̀ but ẹ mọ̀ rárá. Kí náà tó bá bí wọ́n nísìn pé kí ni British Empire, ọkọ̀ gbọ́ pé British ló colonize wa but kí ni empire yẹn gangan? Kí ni empire yẹn? Or what colony was British? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ Wikipedia. The British Empire. Empire tó lágbára gan ni. Kó tó di pé it started going down slowly. 17 minutes past 1. Hopefully, I'll see how my body reacts. But by 2, ó yẹ kí mi ti máa feel pé ó yẹ kí n ti lọ wọ bed. Kí gbogbo body system yẹn lè ṣiṣẹ́ kílẹ̀ tó mọ́. Let's go into it. The British Empire comprised the dominions. Now, one good thing about Wikipedia is that tó bá ń kà lọ, ó máa highlight àwọn kankan so tó lè sáré wo kí ló wà lábẹ́. So the British Empire comprised the dominion. Dominion yẹn ó ní kankan lábẹ́. So the meaning of dominion is a dominion was any of the several self-governing nations of the British Empire. With the evolution of the British Empire into the Commonwealth of Nations, tí Nigeria wà nínú ẹ̀, the fake Commonwealth. Because fake ni, because tó bá ń ṣe fake ni, kí láǹfààní Commonwealth fún wọ àtèmi, fẹ́yìn àtàwọn ará ilé. Kódà, Councillor Sonny Lambert, wọ́n sì sọ nínú recordings máa post it later tí mo bá wọn ṣe ní alẹ́. But what is the purpose of the Commonwealth? Yes, àwọn kan láǹfààní àti jẹ Commonwealth yẹn in the 80s. When they come to UK, wọ́n kọ́ bèrè pa many days, wọ́n lè lò fún àwa wọlé. What is the reason for why we have Commonwealth today? Ó favour àwọn politicians tó jẹ́ the stooge for the British Empire. So why some of you are saying that àtìgbà independent leadership problem ni Koiki, it is not leadership problem. It is still the empire that is controlling the stooge to down politicians in. Tọ́ba wá gbé ẹsẹ̀ tó yẹ kí ẹsẹ̀ tí kò yẹ kó gbé, they deal with them. So wá fún ní impression pé ṣe rántí mo kàn fi yẹ kí n ṣàlàyé fún yín. Ṣe rántí pé during the EndSARS, èmi náà tún sáré wò pé àwọn àbí British ti support gbogbo wọn ni. Kí ló ṣẹlẹ̀? Ọkọ̀ sójà jáde, wọ́n dàbọ̀ bolẹ̀ pàpàpàpàpàpà. Ẹni bẹ́sọ̀mi, ẹni ya lùgbẹ́. Ẹni tó lè sájáde, DJ Switch sájáde. Àwọn kan tẹ̀ tó sọ pé ìyẹn kankan ò kú. Mo ní I remember the day somebody called me that day. Koiki, ó ti ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, blah blah blah. Everybody started signing petition. Nígbà tó ti bẹ̀rẹ̀ sí sign petition yẹn, mo wá wò lọ́kàn mi pé ẹ rántí petition pé kó reach 100,000. I think it went over 100 and something thousand. Nígbà tó yẹ wọ́n sọ̀rọ̀ ní Parliament ní House, Westminster rather, Parliament money. I'm sure some of you remember. Yeah, man, one or two things came out. Gbẹ̀lagbọ́ pé Gowon kó half of Central Bank wá sí London. Sherry game táwọn òyìnbó yìí play pẹ̀lú wa, mind game náà ni. Màá dẹ̀ ṣàlàyé bí mi ṣe ní understanding ẹ̀. Tí Nigerians bá ti react, and sometimes we react in a way that ọmọ Britain àmà wò lọ́kàn ara wọn pé reaction yìí ti pọ̀ jù. Ṣé wọn pé literally after that EndSARS, from the source that I got, wọ́n ní kó relax visa ní Nigeria. That's number one. Number two, we find out that the British government was also supporting directly or indirectly the same EndSARS. How many people remember that? So the EndSARS petition gave us a details that
British owó taxpayers wọ́n fi ń fọ́ǹdì EndSARS tó ń pamọ́ Nàìjíríà. Wọ́n pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Kí ni mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé the British system gives us this impression that, and I believe it's still more in Nigeria. Think of about this, they want to make sure that they come out and talk and do that. Let's talk about the election. And we are warning anybody that read the election that she can that them tẹ́lẹ̀ tó bá yẹ pé tẹ́lẹ̀ lọ́ba tẹ̀ ń sọ èèyàn lè máa sọ pé nísìn tó bá sọ̀rọ̀ ẹ máa mú wa ní mugun, but ẹni tó wà nílé ò tí gbà pé wọ́n mú yín ní mugun ni àwa gan lè ń rò pé àwa là ń mú yín ní mugun, because what has been the result after the EndSARS? More people have been affected. More people are still being held. Ẹni sọ̀rọ̀ èèyàn kan ní àbúrò àwọn méjì kan wà ní captive, ẹ̀yẹ́ wọn glasses mi dáadáa. Ẹ bá ń tó kíní ẹ̀kọ́, wọ́n ní Nigeria, two of my brother is, ṣé ilẹ̀ sọ àbẹ́fẹ́ ẹni sọ̀rọ̀ ṣé brother yìí wà lára àwọn olórin tó jí gbé? Mr. Lágbáyíjà ṣáwọn tó ṣe jí ní Kogi, ẹ ṣáà sọ pé Kogi kí lè mọ̀. Okay, and try. I know Emma type more. And Emma motivate Emma type the band drive. So èèyàn méjì tẹ́yìn mọ̀ wà lára wọn. Kí la máa sọ sí ẹ̀ báyìí nísìn? Àṣẹ. Àdẹ̀ ní sójà. Iṣẹ́ ò ní sójà bá máa ṣe nísìn. Your brother. Ẹ̀rọ kò wọ́n la máa ní brother. Ṣé ẹ máa ń drive mo fẹ́ kẹ́ máa type. So mo ti accept pé brother. Mo fẹ́ bèrè pé ṣé ìyá àtọmọ bàbá àti bàbá. Johnson and Sunday. So ẹ̀yin ní èèyàn méjì tó wà nù kóló àwọn terrorists báyìí. Ìjọba ò lè ṣe kankan. A lè sọ pé a ní government. Má ṣe o. Kí la máa ṣe, kí la fi ṣe sọ̀rọ̀ tó wà lẹ́bàá yìí nísìnyí yọmi? Ṣé mọ̀ pé Nigerian soldier ìyá mi Àdùkẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Mọ̀ pé tí brother wa kidnap ẹ̀ báyìí nísìnyí, mọ̀ pé mi náà gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ báyìí nísìnyí, wọ́n pé wọ́n sọ̀rọ̀ yẹn nísìnyí, mọ̀ pé mo ti bínú láàárọ̀ yìí nísìnyí tí mo ti sọ̀rọ̀ tèmi, but now ó ti affect ẹni táwa náà mọ̀ nísìnyí. Ó ṣe kò ṣe ẹni wà lára àwọn tó ń gbọ́ program KOIKIMEDIA. I'm sure pé mo ti lórúkọ yẹn rí. And this is why we are saying that bí nǹkan bá ṣẹlẹ̀ ó lè kan ẹni tó máa kọyàn, òun lọ̀rọ̀ Nàìjíríà. But mo sì fẹ́ wá síbẹ̀ later, mo fẹ́ mẹ́nu kúrò lọ́dọ̀ the British tí mo ń sọ̀rọ̀ àbíkọ́ mo fẹ́ rí nǹkan kan mú jáde bẹ́ẹ̀. Ṣé rí gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí kò yàtọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì tìjọ́ náà lọ́hùn. Gọ́ọ̀mẹ̀ntì tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn ti UK kò sí yàtọ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tìjọ́ tí empire wọn ṣì ń ṣiṣẹ́ nílẹ̀ wa lọ́hùn. But ojú ti ká wọn mọ́ nísìn. Kí ni mo sọ fún yín? Ojú ti ká wọn mọ́. Ojú tó ká wọn mọ́ yẹn, òun ni irú àwa tá wà láàárín wọn, tájọ́ ń sùn, tájọ́ ń gbé, tájọ́ ń jí. I'll give you an example. Ẹ mọ̀ pé mo mú kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ mọ̀ pé mo ti ṣe program ẹ̀. Òun lè lè nísìn. Metropolitan Police. Ọlọ́pàá lóyè. Mo béèrè information àwọn fún mi. Ṣé ìwọ lè béèrè information lọ́wọ́ the same ọlọ́pàá Nàìjíríà kọ́ dẹ̀ fún ẹni information yẹn? But Britain ò ní sọ fún ẹ pé tí wọ́n láǹfààní àti ìgbà níbí àwọn tó wà nílé náà ó yẹ kó láǹfààní, àwọn ọ̀sán yẹn fẹ̀yìn. Ibi ta ti ní clash pẹ̀lú àwọn nìyẹn, àwa ta ti gbọ́n nìyẹn o. Ẹ̀yin tẹ́ wà ń lé, mo sọ́rí kò ṣe pé mo ní ẹ̀gbọ́n o, but ẹ̀yin àwọn gangan ló mú yín ní mugun. Ọ̀rọ̀ ọlọ́pọlọ ni mò ń sọ níbí báyìí, ọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ sọ tí ó jẹ́ ẹ mọ̀ mo ń try láti sọ Yorùbá yẹn kó lè yé yín dáadáa.
àwa lẹ́yìn wá ń rò pé àwa làwa ń gbé yín ní múgùn, àwọn tó ń gbé yín ní múgùn òun ni nísìngbà tí wọ́n mú kékeré máa dùn wọ́n forí ẹ̀ fagbọn. Àwọn ọmọ Nàìjíríà ní yes, this is the way. Kí ló dé tí irú ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kí a forí Buhari ká fi fagbọn lọ́wọ́lọ́wọ́ yìí? Kí ló dé tó lè ṣẹlẹ̀? It's because èmi lè wọ military outfit mi nílùú yìí, ẹ̀jẹ̀ ń dẹmọ́ ilé tí mo wọ̀ ẹ́, èmi lè wọ military outfit mi nílùú tèmi gbé. Britain dẹ̀ ló colonize wa. Kí ló dé tí wọ́n sọ fún ìjọba Nàìjíríà pé ẹ máa jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà wọ military outfit? Kò mí nìkan kan wọ́n ń gbé yín ní mógún. Kò tí yẹ ìṣòro máa gbé débẹ̀. Ṣoríjọ́ tí wọn náà bá wá láǹfààní láti lè fẹ̀gbẹ́ kúrò lára Nàìjíríà tó kọ rárá wọ Benin, tó wá láǹfààní àti wọ Ghana, tọ́lọ̀ wá bẹ́ẹ̀ ṣe tó bá lọ wọ European country kan, má tẹ̀ wá sí UK, ìwọ lọ wọ European country kan, wàá wá rí pé dignity tí wọ́n ti strip kúrò lára ẹ̀. Èwo lè tẹ fún mi glasses, ó dà pé yẹn máa ń wọ́n dé àbí ẹ ṣe gan ni ìyá mi, àbí kẹ́ ní kí n wọ glasses tèmi padà ni. Thanks so much for the gift. TikTok oríṣiríṣi ló wà, but ó dà pé kan wà tí máa gun nìyẹn, ó níyẹn money gun, ó dà pé owó yẹn pọ̀ díẹ̀ àbí ọlá fún wa máa bo gbogbo aláṣẹrí. Mọ̀ pé ìnáwó pọ̀ rẹpẹtẹ, Christmas ti wọlé dé, gbogbo èèyàn ló ti send owó sílé, owó dẹ̀ ti há báyìí, ọ̀rọ̀ owó gbàjáde lórí ATM. Ẹ padà wá, ẹ má ti jẹ́ ká kúrò lórí ibi tá a dúró lé lórí. Ọlá bá fún yín ní ẹ̀mí sùúrù brother mi tí wọ́n náà kidnap àbúrò wọn méjì lára àwọn tí wọ́n jí ní Kogi State, tó kidnap náà tó jí. Okay, ẹ ṣé gan ni bàbá mi ìṣọ̀kan ní petition ni àwọn tí EndSARS yẹn wọ́n fi gbé yín ní mógùn ni. What has been the end result? Mo ti mú ni kúrò níbẹ̀ yẹn. Ṣe rí ìlú yìí ṣekúṣẹyẹ ni wọ́n. Ẹ̀gbọ́n mi ti wá bínú, ṣé ibi 13 drive náà lẹ tún yọ money gun pé Koiki nígbà tó ti dárúkọ money gun, kí ló dé? Àwọn tó lówó wà lórí TikTok wọ́n máa fi wá pa, kò ní tán níbẹ̀. Ọlọ́run fi lọ́kàn balẹ̀, á fi gbọ́ ọlọ́kàn balẹ̀. What the British Empire did in the ìyá mi Àdùkẹ́ náà wá ti wá bínú, kí ló ẹ wá spray lálẹ́, ẹ má jẹ́ kí n lose concentration náà, ẹ má ti náwó wọn, ẹ já ṣe program, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níbí báyìí mo fẹ́ ká rí nǹkan dè mú níbẹ̀ ni. The British system, mo ń tọ́ láti wò pé ṣé kìí ṣe máa lọ pé British Empire, because àwọn kan fẹ́ máa lo empire mọ́, àwọn kan ṣe bí bàtẹ́ pé ṣé àwọn kan Britain ṣe bí bàtẹ́ pé gbogbo tó ṣẹlẹ̀ nígbà yẹn wọ́n fẹ́ lè sọ pé kò ṣẹlẹ̀ rí. Ẹ mọ reason tí mo ṣe ń feel like this again, event mo lọ alẹ́ àná yẹn, àwọn tó kó wá ní 1940 wá sí ìlú yìí during the Windrush, ṣé mọ̀ pé àwọn ọmọ wọn míì títí dé ní wọ́n fún wọn ní British passport. Ṣé mọ̀ pé lómi lè wà nílùú kó má travel for 30 years, ó dẹ̀ lè ní N9 kó máa ṣiṣẹ́, bọ̀ bóyá ọjọ́ kan wá lọ ní kó lọ mú passport ẹ wá ní passport kẹ̀. Many people got caught up. These were the same set of people that did almost everything tèmi náà enjoy nílùú ilé mi, but àwọn great grandchildren wọn, they are not recognized in the system. Ìyẹn ló ṣe jàjà Windrush. The same thing táwa náà fight. So what they are doing is that wọ́n gbé gbogbo anémógún. Níbẹ̀ yẹn ìyá wa kan wà ń bẹ̀, Yorùbá ni wọ́n kí mi dáadáa, MB ni wọ́n láwọn program mi. Wọ́n nígbà tí àwa bá wọn ṣe wàhálà tán, a set up system yìí tán, mọ́mí wa kan wà ní federal compilation yẹn, àwọn ọmọ Yorùbá ń ṣe top job nílùú yìí. And what people tell countries confide in us sometimes, especially because they trust me and they don't expect me to say it online. Sensitive jobs. Mọ́mí àwọn ní àwọn táwọn ti gbé nílùú yìí fún 40 years, àwọn ní káwọn páàkì ẹrù àwọn káwọn máa lọ, níbo làwọn lọ, àjọ nílùú yìí ni.
What many Nigerians do not understand, mo fi sọ English, mo fi sọ Yorùbá, ó kò lè má dàbí ó ṣe ẹ má gbà bẹ́ẹ̀ ni. Britain gangan ló ń gbé gbogbo anímúgùn, because nígbà election Katrina baby ó ń sọ fún Nigerians pé PVC yẹn náà lẹ máa fi dìbò. Mo wá ń bẹ̀ yín nísìnyí pé ṣé PVC yẹn lẹ fi dìbò? Irọ́ ló wà ń bẹ̀. Wọ́n ọ̀dẹ̀ sọ fún yín pé àwọn làwọn kọ́kọ́ rig election rí ní 1959 tí wọ́n ò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ wọlé. Don't expect BBC Yorùbá kó máa ṣàlàyé báyìí. Ẹ jẹ́ ká padà sórí ìtànkà lọ. Mo fi dúró lórí aṣèwà lórí Dominion. No, mo ní kó open it. The British Empire compromised dominions, DOMINIONS, was any of the several self-governing nations of the British Empire. Nation ni wá, ẹgbọ́n tí Dr. Ugu sọ níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan. But what the British did was, wọ́n gbé gbogbo anímúgùn. Mo kí bàbá testimony Ògúntọ́nà. Mo kí Jaya, mo mọ̀ bí ó wà lórí program. Wọ́n gbé wa ní mugun. Báwo ló ṣe gbé wa ní mugun? Mo kí Ìdòwú Michael. Wọ́n fi wá sí impression pé àwọn ti jáwọ́ kúrò lọ́rọ̀ wa, which an average Nigerian is saying to me now pé Koiki, we have independence. Gbogbo ìtẹ̀yìn sọ yìí ẹ̀kọ́ ń fà wá sẹ́yìn ni, is because that is the idea táwọn gbé sí yín lórí, débi pé fìlà tèmi dé nísìn, it means nothing in this country. Kí ló dé tí the same empire tó rule wa for years, kí ló dé tí wọ́n mandate pé fìlà yìí náà gbọ́dọ̀ jẹ́ problem ní Nigeria, because it's just an ordinary cap, because wọ́n ti gbé yín ní mugun. Let's go further. The British Empire comprises the Dominion and the colonies. Kí là ń pè ní colonies? The Crown Colony or the Royal Colony. Ó ní orí adé, àwọn náà ní ẹṣin méjì, wọ́n wá gbé orí adé lé lórí. By January, we will have our full system working, and I'll be able to start showing us things from the background, like Barolong. By January, everything will be resolved, at least, God's willing. Was a colony administered by the Crown within the English, and it was later becoming the British Empire. Ẹni tó bá ti wo the journey of the African colony, Bàkínní kan ṣàṣọrẹ́, the journey of the African colony, mo bẹ̀yìn torí Elédùmarè ẹ lọ wá bẹ́ ṣe máa wò. Tó bá jẹ́ kó máa ní kíyàn kan yẹ ní Netflix àbò máa lọ download it, I don't know where you're going to do that. Ẹ lọ wo the journey of the African colony. It is narrated and produced by Shashore. The series overviews the history of colonialization, the slave trade, and the fake independence in Nigeria. The journey of the African colony, also called the making. Ẹgbọ́rọ̀ yẹn. Tí yàn bá fi ṣe bread, kí ni yàn máa ṣe? Wà á kọ́kọ́ ní flour, wà á lọ ra Dangote flour, wà á ra Dangote sugar, wà á ra iyọ̀, wà á ra yeast, at least mo mọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wà á wá pò, wà á pò, wà á pò, wà á pò, wà á pò. Because mo ti ṣiṣẹ́ nílé bread rí, kò ṣiṣẹ́ tí mo ṣe sí nílùú yìí, mo ti ṣiṣẹ́ ní bakery rí. Mo kọ̀ pẹ́ níbẹ̀ ni, nígbà tó fẹ́ lo ẹ̀mí mi bọ̀. Not really ẹ̀mí mi bọ̀, but I didn't just feel it. Wọ́n wà ní side ibi shepherd's bush yẹn, máa ń jí lọ láàárọ̀ ni. Iṣẹ́ ń bẹ nílùú yìí, in tó dẹ̀ ń jẹ́ kí ilé ayé dùn náà nìyẹn ní London. Mo sì máa dẹ̀ ní iṣẹ́ lóògùn iṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa jalè ni, ìyẹn lẹ ṣe ń ṣe ritual, lẹ ṣe ń ṣe yahoo. Púpọ̀ ní fẹ́ ṣiṣẹ́. Tó bá tẹ́ pé iléeṣẹ́ búrẹ́dì pọ̀ káàkiri náà tẹ̀ tí ń rí iṣẹ́ búrẹ́dì ṣe, gbogbo Thomas yẹn mọ̀ tẹ́wọ̀n bí wọ́n ṣe ń ṣe àwọn bakery ẹ̀ wọ́n ti collapse. Anyway, the making of Nigeria. Ẹ jẹ́ ká lọ wo meaning making yẹn ní English dictionary.
mo fẹ́ yàn kankan kúrò nínú ẹ̀ making kí ló dé tó sọ̀rọ̀ síta bí a torí kíní tí mo lò yìí anyway mo fẹ́ kó sọ̀rọ̀ síta mi lọ. Making. Kò mo connect Roda mic mi ni mo dẹ̀ ní láti connect ẹ̀ padà because Making. Because àwọn ìtàgàrà wù ó ní àbúrò mi kan bẹ́ẹ̀ ni ìyá mi Àdùkẹ́ thank God for technology and modernization that exposed them. Britain tá à ń wò yìí ìlú yìí Olódùmarè ló máa dájọ́ wọn. Kí ni mo sọ? Jésù Kristi ló máa dájọ́ wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló máa dájọ́ wọn. Bó káwọn tó dájọ́ wọn èmi àti wọn àtẹ̀yìn a máa dájọ́ wọn by making sure pé a expose gbogbo wàhálà tó dá sílẹ̀ lórí ìran tèmi àti tiwọ. Ṣòwárí wọ́n tó náà fẹ́ Nàìjíríà èmi ò ní kó má ní òfẹ́ Nàìjíríà o but ṣó mọ̀ pé making yẹn òun la fi ṣe àlàyé ẹ̀ nísìn. Kí ló ń pè ní making jẹ́ ń spẹ́lẹ̀ fún ẹ MAKING nílùú ìyá sọ pé Mike Alpha Kilo India November Golf ó ti yá àwọn tó ń gbé ní UK àti America àti Canada ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà bẹ́ẹ̀ náà lè understand gbà tẹ́mi wà lé mo understand ẹ̀ má parọ́ o tí mo sì mi bá pè bẹ́ẹ̀ má kọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀mí o. Without our own solid independence mo sọ̀rọ̀ gan àti tẹ̀síwájú nílẹ̀ Yorùbá tí mo sọ pé beautiful yẹn ó máa pẹ́ díẹ̀ because ẹ̀jẹ̀ yẹn fìlà sójà yìí má ti mọ̀ sí Nàìjíríà because why? Because wọ́n ti bá yẹ jẹ́. They've ruined us but Yoruba people are still falling in love because ẹ̀yin rò pé Britain ti yọ ẹsẹ̀ kúrò lára Nàìjíríà but for the fact to date wọ́n ti yọ ẹsẹ̀ kúrò. Ọbásanjọ́ tẹ̀ ń rí yẹn Ọlọ́run máa ṣèdájọ́ bàbá yẹn. Eléyìí ń ṣe pé intelligent tó dọ́dọ̀ tèmi nígbà tá a bẹ̀rẹ̀ movement yìí ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn la bá sọ̀rọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ láwọn tó wà nílùú yìí tó ní àwọn access àwọn òbí kankan bàbá Ọbásanjọ́ yẹn ó ti taṣé gé Nàìjíríà dànù. Ọbásanjọ́ tẹ̀ ń rí yẹn Ọbásanjọ́ have sold so much out of our Ọbásanjọ́ tẹ̀ ń rí yẹn bàbá tẹ̀ ń rí yẹn Ọlọ́run ló máa ṣèdájọ́ bàbá yẹn kò sọ ní ìyàwó kan tó pè mí gbé àwọn confirmation kan fún mi nígbà yẹn bọ̀ kò ń ṣe ta lè sọ síta àwọn kan tí bá sọ ẹ máa wọ́n dà pé Koiki ló dẹ̀ bẹ́ẹ̀ náà tá a bá sọ wọ́n ìlú yìí ẹ mọ̀ àwọn kan sọ allegiance nílùú yìí tẹ́mi bá wá fi ṣe program tí mo sọ tó Ọbásanjọ́ gbọ́ program yẹn ó máa dọ́dọ̀ Ọbásanjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ within 3-4 minutes wàá pọ́n ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ níbẹ̀ lórí platform yẹn kódà tí bá sọ gan ní Yorùbá okay let me put it this way ṣé mo kó gbogbo tá à ń sọ níbí báyìí ṣé mo kó super computer own translator fún wọn ní MI5 how many people knows that bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí every word tó ń jáde lẹ́nu mi ó ń lọ through technology kan pẹ̀lú let me just say security network ìlú yìí. How many people knows what I'm talking about? They are not afraid because they are working together with the Nigerian cabal. Despite all that is happening, the ambassadors still remain in Nigeria. Through security system. But because we're not talking about terrorists here. So they've monitored the platform, they've seen it, and probably maybe they can just put the name there to say, okay, Eleon should threat people. Because in them so need the other side, even though one more point so it will pull a lot of things that will affect this country one way or the other. And I'm not joking. One more.
ọlọ́pọlọ ló lè understand tí mò ń sọ. Ìwọ máa sọ pé máa yín mú pé dey play. Tí Yorùbá bá dúró, a lot of things will be affected in this country. Ìtagbédá ni yóò ń ṣeré sẹ̀. Oníyàn kan náà ti gba country lẹ́gbà. Èmi ọmọ tẹ́lẹ̀ èmi fún ara mi níbí báyìí, and I know that. For every word I say out on my podcast in the last 3 years, let's leave it that way. Let's go back to the making. Mo kẹ́rin ti Tagarawo, brother mi kan ní Mr. Koiki, tẹ́ bá ń ṣe program yẹn tó bá débì kan, á dà mí pé mo gbọ́ yín mọ́. Bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni tó ní ó dà pé that gel is just hallucinating. Ẹ ṣe gan ìyá mi. Mo kí gbogbo ọlẹ́ẹ̀kan sí. There is danger and we must stop it. I know some people are like, Koiki, it's easier said than done. Ẹ kàn rojọ́ ni. But eléyìí tá à ń ṣe, à ń ṣí ọkàn yín kúrò bit by bit, because ó difficult just to say àárọ̀ ọjọ́ kan ṣe for 1 mà nìyẹn ìyá mi. Àwọn diaspora tó tẹ wà lẹ́yìn wọn gangan ni mo kàn wọ́n dà pé púpọ̀ ni wọ́n dẹ̀ wà nílùú ìbí àmọ́ mọ́ iṣẹ́ tó ń ṣe tó ń sọ pé ó ti gba country ò lẹ́gbà. Illusion burúkú. Ẹ mọ̀ tó ń pè ní country ni. Country wa jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi ń ta yín. So illusion ni. Mo tètè mọ̀ pé ìyá yẹn lẹ́ ń sọ. Mo tẹ̀ fi dárúkọ rárá. Ayé ti ṣe wọ́n. Mo kàn tún try láti factor country. Nínú country, ìjọba máa run. Nínú ìjọba yẹn, ẹ máa bá àgbà wọ́n tẹ̀ ń ṣe bí àtẹ́ pé wọ́tẹ̀ ìyàn ẹrù pa ní bá àgbáyé ṣe tá bá gba country náà ni. A máa bá àgbáyé ṣe, we work with them. Ayé ń ṣe wọ́n. Making ni mo fẹ́ dúró lé lórí. Ọ̀rọ̀ tí wọ́n sọ nínú ẹ lọ wo the journey of the African colony. Mr. Abley sọ pé you are very correct about it. They know everything you are saying and they are doing everything possible to make sure that ìyẹn ni mo ṣe ní traffic mọ́. Eré lẹ pé ni. Kò ń ṣe pé wọ́n flag mi. Gbogbo àwọn táwọn programs àwọn broadcasters wọn ni wọ́n flag wa, ẹ bá wa love, ẹ bá wa share. Ta ló ní Google? Ta ló ní Google? Ta ló ní Facebook? Ẹ̀yin mọ̀ tán bá wọn sọ lẹ́yìn. But the good thing is that UK, àwa kan tí kò ń ṣe mi o, I don't want to put myself in that bracket. Àwọn kan ti ṣiṣẹ́ dànù nílùú yìí, wọ́n ti lọ́kọ̀ọ́wọ́ wọn pa pé bàbá kan wà níbi event lálẹ́ àbí lálẹ́ àná. Àwọn yẹn ń bá wọn tá tán ni. Ẹ̀dà pa àwọn Caribbean. Ẹ̀dà pa àwọn náà lágídí gan. Àwọn tó bá close mọ́ wọn. Wọ́n ní agídí gan wọn ń gbà. Because tẹ́ bá súnmọ́ wọn, kódà wọ́n fẹ́ lè sọ pé àwọn mo fẹ́ lo hate. Wọ́n fẹ́ lè sọ pé àwọn like our Africans because bígbà tẹ́ pé àwa gan la kó wọn sí wàhálà. And until táwa bá kóra wa jáde nínú wàhálà yẹn, làwọn náà máa jáde o. I mean, I worked with them when I came to this country. I love them, they're very great people as well. But they have this bitter heart pé àwa la jẹ́ káwọn wà nínú ẹrú pẹ̀lú àwọn wèrè yìí. Mo wá fẹ́ béèrè lẹ́ẹ̀kan sí. A sì fẹ́ mọ̀ kí ni meaning the making ká ti fẹ́ parí ètò yìí. A lè parí gbogbo ẹ̀ níjọ́ kan. Aago méjì náà ni ká jẹ́ ká lọ sùn. Mo pọ́n ìtẹ̀wà l'Amẹ́ríkà, ilẹ̀ṣẹ̀ mọ̀ lọ́dọ̀ tí ni. Mo dẹ̀ ní busy day lọ́la again as usual, but ẹ ti wọ̀ pé táwa tún jí láàárọ̀. But mo fẹ́ sáré sọ bíbá ká tó máa lọ. Making. Tíyàn bá fẹ́ ṣe ọbẹ̀ nílé, tí girlfriend bá fẹ́ ṣe ọbẹ̀, tẹ́ ìyàwó bá fẹ́ ṣe ọbẹ̀, kí ni process ẹ̀?
ẹ máa bẹ̀rẹ̀ sí make nǹkan kan bóyá kẹ́ lọ́ta kẹ́ ra àlùbọ́sà kẹ́ ra gbogbo ẹ̀. So that means pé ọ̀rọ̀ yẹn pé the making of Nigeria wọ́n make Nigeria fún wa. Agree pé àwa kan ò mọ̀ tẹ́lẹ̀ but àwọn tó wá mọ̀ tí wá sọ fún wa pé Koiki wọ́n make Nigeria fún yín ni ìjà lè dissolve ẹ̀ òun la wà lẹ́nu ẹ̀ nísìnyí o. Kò dẹ̀ sí wàhálà ó tí sùn olórí ẹbí wa nìyẹn ìjẹta níjọ no last week ní alájọ wà láyọ jẹba àtẹfọ olórí ẹbí mi nìyẹn òun nìkan mo lè pè lálẹ́ kó máa bọ̀ ní adẹ máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ọlábàwà pẹ̀lú ẹ̀ mo rò pé ó ti sùn ní the making kò wá sí nǹkan tí Elédùmarè dá tí kò ní solution ìrìn àjò yìí ẹ forget it solution ti wọ̀ ready òkè òṣè ìtají ni a máa parí program náà nísìn ìgbọ́n náà ti fẹ́ orin yẹn ti fẹ́ máa dédé ẹ̀dẹ̀ but not too much ìrìn àjò táwa náà ó lè pẹ́ lójú nítorí pé ojú táwa fi ń rí pé Koiki ẹ ti dájọ́ fún wa ẹ ti fi wá sọ́kàn bí Elédùmarè bí ànábì Muhammad bí Jésù Kristi bóun mọ́mísínkẹ́ wà látà bóun ṣe rí báwọn ṣe rí ó yàtọ̀ sí báwa ṣe ń rí ṣe rí ojú táwa fi ń wo pé Yorùbá nation lélẹ̀ ó yẹ kó ti dé ó ti wà ready but it's also a spiritual intake ìlú yìí fi spiritual náà bá wa jà bó ṣe ń lo gbogbo nǹkan wọn lo spiritual the making ẹ jẹ́ ká wá wo mí nínú Making. The process of making or producing something. So what they are telling us is that the UK produced Nigeria on our behalf. Hello, amalgamate wa. The British Empire. Can we now say, bí yàn bá ṣe jollof rice nísìn, tẹ́ bá fẹ́ dá padà sí kó wà ní tútù padà pé kó má láta kó má ní gbogbo ẹ̀ kí lẹ máa ṣe? Ṣèbí yàn máa gbómi sí yàn á ṣàn ni gbogbo èlò tó wà lára ẹ̀ á ṣe kí ni á lọ. Kò wá likely mo kí bàbá mi Ayọ̀dèjì Olúwafẹ́mi Àyìnà wọ́n ní mo láti continue ṣàní ó dà we see how it goes but I don't think so. Ẹ má bínú. Ṣé mọ̀ pé mo ń try láti wo kí la lè lò pé èèyàn make nǹkan kan nísìn àwa náà ṣe àjẹ́ kí àfẹ́ ló kíní yẹn mọ̀ which is what we are doing with Nigeria now. It was something that was produced on our behalf. We were not there. People at that era probably accepted it. Okay, we were given independence. I was not there, but some of our parents were there, while some of us were born after independence. Okay. Then later on, things started working to some extent. Then all of a sudden, everything got stiff. It's because the making here gongon is wrong, which is what we are trying to resolve now. It would tabakole bonisi tabadawo walata mo nípa maintenance building iṣẹ́ tó ń ṣe nìyẹn for more than 15 years. Mo sọ wípé to invest more than millions of pounds lé lórí. Ṣé mọ̀ pé project kan wà tó gbé wá sọ́dọ̀ wọn láìpẹ́ ní building wọn kan wọ́n da gbogbo building yẹn wó. Wàlátà lè confirm ẹ̀ ó wà lórí program láì. Massive millions of pounds ní project yẹn. Nígbà tó da building yẹn wó bọ̀ kọ́ tó dá wó wàlátà kí ni fault tó ń rí lára building yẹn tó fi dá wó tó fi wọ́n ti maintain nígbà tó dé stage kan àwọn tó ní building yẹn mo fi dárúkọ àwọn tó ní but it's a very àwọn tó ní owó burúkú nílùú ìní wọn wọn ní láti dá building yẹn wó ni ẹni mọ̀ pé tẹ́ bá máa dá building wó
àwọn tó ń gbé nínú building yẹn, àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀, níbo lẹ máa kó wọn sí? This is where some people are very, very concerned. Pé Koiki, ẹ fi fún wa ní Yorùbá nation, àbí àjọ fi gba Yorùbá nation. Níbo lẹ máa kó wa sí nígbà tí gbogbo ẹ̀ bá dà wó? Because tẹ́ bá lọ wo ìtọ́ kọ́ sí inú building yẹn nísìn tó dà wó, ìyẹn tàwọn ti wà látàrin. I can give us a bit of the area, but I won't give you much details more than that. Bishop Avenue, ládùúgbò yẹn. MK Abiola ra lé síbẹ̀ yẹn rí. Michael Jackson ra lé síbẹ̀ rí. I won't say more than that. Mo ní fún lórúkọ building yẹn. Àwọn tó bá mọ Bishop Avenue tí mò ń sọ yẹn, ẹ lọ Google ẹ̀ pé MK Abiola former house in Bishop. Ó ti ta o, lọ́dẹ̀ ti ta, I don't know what happened. But Michael Jackson náà ra lé síbẹ̀ yẹn rí. Táwọn olówó bẹ̀rẹ̀ bá ra lé, wọ́n máa ń dáwó ni, wọ́n á tún kọ́, wọ́n like taste tó wà níbẹ̀. Tẹ́ ẹ̀ bá dá Nàìjíríà wò, ẹ lè lọ anywhere. Ẹ̀kan ṣe, ẹ̀kan wọ bit and bit lókè ni. Gbogbo ẹ̀ wọ́n kọ́ railway, wọ́n kọ́ kíní, gbogbo ẹ̀ la máa dáwó tó bá yá, a máa kọ́ tí ìgbàlódé síbẹ̀. But the first thing is, we all have to work towards not being deceived by the British Empire, because the empire, they are one of the biggest liars. Until date, they are still. I live with them. Many of us live with them. I am not talking about their citizens. Their government is as the same liars as your politician. Ìyàtọ̀ kan ni pé ojú ò bá káwọn ọmọ ní bíbá nǹkan kan kì í ṣẹlẹ̀. Isn't kí wọ́n ṣe. Making. The process of making or producing something. Owani, the journey of the African colony, the making of Nigeria. If the making was wrong, because certain things were not meant to have been done, especially the way we were merged with the rest of what they call Nigerians. Because hey, imagine if Britain or the British Empire, just as the metals, and they were concerned, pẹ̀lú Igbo, and they were concerned pẹ̀lú Fulani, Abausa, ìdí tí gbogbo wa ṣe ní friction lẹ́ni is because the making here all wrong. But ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò fi accept pé the making is faulty. Ẹ wá ní Koiki, ìwà tí bàbá Akíntóyè àti Ìgbòho, ẹ kàn waste time ara yín ni. Okay, I waste time. You go for a go waste time around because the making of Nigeria is faulty. And to bani Netflix, a low journey of the African colony. I want to move quickly back to the British Empire. I've talked about the Dominion. I've talked about the colony. Now let's talk about the protectorate. Ekosile, Protectorates. Papa Romeo Oscar Tango Echo Charlie Tango Oscar Romeo Alpha Tango Echo Sarah. Kilomin. Etimagbo Northern Protectorate and the Southern Protectorate. The Southern Protectorate, what you call Igbo Moa, what you call Yoruba Moa, what is on the one block. Kí ni reason tí wọ́n ṣe fún wa ní amalgamation? Mo ń bọ̀ lórí protectorate, but ẹ jẹ́ ká kọ́kọ́ sọ meaning ẹ̀ fún yín. A protectorate in the context of international relations is a state that is under the protection by another state for defense against aggression and other violation of the law. What the British did was they merged us with the Northern and the Southern Protectorate while they are still in charge. Then, Awolowo, because Awolowo was not born in 1914. Àti ṣèyẹrí nígbà kan tí mo lọ sí Lancaster House. It was after the amalgamation làwọn Awolowo ṣẹ̀dá ayé. Àwọn wá sọ pé no, pé ẹni sùúrù ẹ ti amalgamate wa ní 1914. Ẹ̀yin náà lẹ ṣe ń ṣe àbòlé wa lórí. Ẹ ṣe fún wa ní independent.
ìyẹn làwọn kan máa ń sọ pé bàbá Awólọ́wọ̀ ọba má gbà kí wọ́n kó gbogbo àpapọ̀ olúkálukú ọba tún yọ because ẹ rántí pé mo ní the making if ìgbà tó ń béèrè fún independent yẹn if they've asked for èyí tẹ make yìí àfẹ ẹ jẹ́ ká unmake ẹ̀ èyí táwa ń jà fún nísìnyí yẹn we are trying to unmake the same thing that àwọn Awólọ́wọ̀ béèrè fún but èyí táwọn béèrè fún ni pé ẹ fún wa ní independent ẹ jẹ́ ká máa lọ but wọ́n béèrè the details ìlú tí mò ń gbé wà látàwà lórí program ẹ̀yin tẹ́ wà ní Europe ẹ ní understand nǹkan tí mò ń sọ tó bá gbé dọ́kúmẹ́ǹtì fún ẹ tó o bá verify ẹ̀ dáadáa tó bá lọ sign ẹ̀ pẹ́rẹ́ ọlọ́mọ ẹ̀ wò mọ̀ sí mi sọ̀kan fún mi láìpẹ́ níjọ́ Sunday tí mo lọ sọ́dọ̀ wọn ní last week because mo ṣe Sunday Saturday mo lọ sọ́dọ̀ wọn I think the upper week long àwọn tó wà ní UK lè understand nǹkan tí mò ń sọ níbí wa àwọn kan máa ní ká wá bá yín ṣe kitchen ọ̀rọ̀ tí mò ń sọ ti pẹ́ díẹ̀ o wọn ní àwọn máa bá yín ṣe kitchen nínú ilé yín kìnnì kan but wọ́n máa wá ṣe fún ẹ on báwo lọ ṣe máa ń pe kìnnì yẹn finance kò sí nǹkan tó ń ṣe finance nílùú yìí wàláì tó bá ti ní good credit ṣé wọn pé nígbà tó wá ṣe kitchen yẹn àwọn tí wọ́n ṣe kitchen fún wọ́n ka small ìlú yìí bàbá 419 tó wà nílùú yìí kò ṣe kékeré ṣọ́ra àwọn small print mo sọ fún yín pé ìtọ́lọ́pàá kọ sí mi ní bíbá tí mo ṣe máa fi ṣe program kò ju bí 419 náà lọ but wọ́n ti present ẹ̀ fún mi pé lóòótọ́ Ọláyọmí Kóìkì ó béèrè ìbéèrè lọ́wọ́ ọlọ́pàá náà wá ń sọ fún mi pé ìbéèrè tó béèrè yẹn lábẹ́ òfin kan again nǹkan kan ò ní lè gbà àwọn ò ní lè fún ẹ nítorí nǹkan bíi méjì mẹ́ta a máa ṣe program yẹn bí alọ́la máa wò so that because máa fi ṣe full analysis ní 6 page tó sẹ́ǹsì mi kí ni mo béèrè lọ́wọ́ ọlọ́pàá kí ló dé tọ́lọ́pàá ò dá mi lóhùn nílùú yìí fún nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn. What we are trying to say is that if you are not careful tó bá ṣe finance tó wo blueprint ìtọ́kọ síbẹ̀ àti kitchen tó wà nílé ẹ̀ wọ́n ní right láti wá tú. Some of us have been affected before like myself. Ìlú yìí ló máa dé nígbà tí nǹkan tẹ̀ ṣe dá kò ń ṣe nísìnyí nǹkan ti worst gan nísìnyí everybody irú wá ògiri wá lájọ wà nínú ìlú yìí nísìnyí nígbà táwa dé àtàwọn tó dé before us èmi sì bá nígbà tí mo dé 1998 tó bá ń ṣiṣẹ́ nílùú yìí tán rí wages tó wọnú account ẹ̀ bank ìlú yìí mo mọ̀ pé tó bá dénú bank wọ́n ní Mr. Koiki do you know you have báwo lọ ṣe máa put ẹ̀ wọ́n ní do you know you are entitled to a loan loan bìí ti báwo mo pàdé ọ̀nkù mi kan ní last week Saturday not this Saturday the previous Saturday àjọpàdé wọ́n ní wọ́n ní káwọn wá gba loan àwọn náà wọ́n need the loan cousin wọn wá ní lọ gba loan yẹn ẹ̀mọ́ tó máa end up ẹ̀ story ló kù wọ́n gba loan yẹn fún cousin wọn yẹn lóòótọ́ bí a ti kó yẹn lọ Nàìjíríà ẹni tó gba loan yẹn ló san gbèsè yẹn gbèsè but now things are very tight now kò dàbí tẹ́lẹ̀ but nígbà yẹn tó bá ń ṣiṣẹ́ tó rí pé wages ń wọnú account ẹ̀ tó wọlé àwọn wàá fi mọ̀ bí oníwèé àbò oníwèé but for the fact that owó ń wọnú account yẹn ọmọ àwọn èèyàn gba lóun ṣe gé lọ́wọ́ wọn àwọn kan fi ṣe fraud àwọn kan gbà wọ́n fi ṣe nǹkan dáadáa wọ́n fi ra lé sí Nàìjíríà bí alọ́ṣẹ̀lẹ̀ ìgbélé yẹn mọ́ nísìn. The making of Nigeria is what we must now talk about. That making is faulty. Àwọn bàbá wo lọ́wọ́ wo I don't know. I'm just trying to think now. Yeah, I don't know. I don't think àwọn Awólọ́wọ̀ bàbá wa yẹn kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹwọn mo rò pé wọ́n wo the print nígbà tó ní kọ́ fún wọn ní independent. They should have looked at the fine print. Ìyẹn làwọn ṣe nísìnyí ìyẹn mo ṣe sọ pé a gbọ́dọ̀ ṣe mistake pé èèyàn kan lọ gbé clause kankan wá fún wa nísìnyí tá a bá máa lọ ká lọ pure tá a bá mọ̀ pa ìtì lọ ká ṣe ìrora máa fà because
What we got as independent was never an independent. It was also another fraud. What did the fraud were in 1914 amalgamation? What were fraud were pẹ̀lú independent on of one in 1960? And I'll give you two reasons. We now know that that election was not real. It was fake. The British rigged the election in 1959 to favor the northern part of Nigeria. And when we look at the northern part of Nigeria, this takes me back now to the protectorate. Protectorate is British or Britain Empire. One protect our southern part of Nigeria and the northern part against another country to favor in 1914 for their own business selfish interest. Today, we are now talking about the unmaking of Nigeria, because what happened is the make of Nigeria. How do we now unmake it back to what it used to be? And àwọn tó jẹ́ tiwa tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó jẹ́ politicians, they don't want us to unmake Nigeria, because the moment you unmake Nigeria, your life and my life will be good. This is where we're going to stop tonight. I will try and see if we can do more of this tomorrow. If otherwise, like I said, this month, it is just a review of what we have been doing and adding more to it. I wish I can go further, but I got to stop it now so that we can all go to bed for those of us in London. And I don't want to be saying something again that, but again, it's a good thing to talk about, and I think I will continue on this hopefully again, tomorrow, if not. The making of Nigeria. Was it in our favor, or was it in the favor of the British Empire? Because Toba Selbe, èmi mọ̀ kó wà látàmà wá nísìn, mo lè ní kíyàwó mi kó jẹ́ ká tọ́jú ọ̀ràn méjì. I know tó bá dé bíbá tí wà látàbá dọ́dọ̀ mi, ó gbọ́dọ̀ jẹun, kò ní wá sínú ilé mi, ó máa ń jẹun kúrò ní. So that means I could sacrifice myself to say, kàkà kémi jẹran méjì tí mo dẹ̀ mọ̀ pọ̀ ń bọ̀, máa jẹran ẹyọ kan. So that tóun náà bá dé, òun náà rẹ́ran kan jẹ. It is time now that we tell ourselves the truth. The making of Nigeria was very, very faulty, and it can never work. Again, sorry, Kanti Grandma so Yawa Comfort Ologunja. Muki intention night shift. One, the banks are still doing it. If you have a good credit, automatically your account generates what you're entitled to borrow. Yes, Eshegoni. Yes. If you have a good credit, definitely. But could I be telling you have a lot of access to things, but it has become very, very still. Yeah, I know people still have access to things, I mean, family friends that are driving brand new cars. New family friend every year, the man change the motor. 2023, the next year, and see automatically look at my motor in say showroom badani. I wanted to be me phone because she has a good credit and she's doing very well. Again, many of you at home, when we go to places like I went last night, I was looking at black businesses in UK. A lot of things people are doing, and many of you would love to do the same thing, but kò sí opportunity. Kunle Bakers, because I feel you all the time. Thanks so much, my brother. I appreciate the super chat, and thanks for being there. We should end it now. Yeah, but very strict now since COVID. Oh, I need to do it. Nígbà tí àwọn tó dé in the 80s, in the 90s, one sunny new event I've ended the program now, so I'm just doing my own normal thing before we go. It was very difficult for the black people in this country. I won't say it's as difficult as it used to be in the 90s, and it's because the laws on favor were, even though there are also still problems. Then I don't know. A lot of Amodudu, they keep committing a lot of crime in this country. I know it's not spiritual. I know that.
mo wò kan ní orí Twitter lálẹ́ yìí kí n tó wọlé, ọmọ 15 years old, what is sentenced sí life imprisonment tó ó pààyàn àwọn dúdú. Àwọn ọmọ yẹn wọ́n ti rí ògo àwọn kan nú wọn. I'm talking now from the astrology aspect of things now. You know, it's a very deep, deep topic itself. But again, I'll probably just leave that. So, some of us are concerned. I will get up and croyding and after my lobby 2 months missing. Later, mo tẹ̀sẹ̀ ń gbọ́ pé òun gangan kọ́ ni boyfriend, òun gangan kọ́ ni girlfriend ọmọ yẹn. Òun protect ọ̀rẹ́ ẹ̀ ni bọ̀bọ́ yẹn stab ẹ̀. Àwọn tó stab ẹ̀ náà less than 15 years old. Àwọn dúdú tó ń para wọn nílùú yìí kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. It's very deep. Ọmọ 15 years old. The sentence is in life. And they keep doing it again and again. So you can tell that it's very deep. So ẹni tó bá ń pray, ẹ fi wọ́n sílẹ̀ kó máa pray o. Ẹ jẹ́ kó olúkálùkù ẹni tó bá mọ̀ kó máa fi ṣe dáàbòbò sínú ilé ẹ̀. Jésù ló mọ̀ pé máa pè. Abroad or easy, but if you can make it down here, I beg they come. Àjọ máa sanwó lé ni. 1,009, 3-bedroom flat. Àfi tó bá lọ gbé outside London. Nínú London, £1,900 for 3-bedroom flat every month. Mo lówó month kan kò sí nílùú yìí o. But you also be able to live and have good time. Ní events àwọn ní ìgbà táwọn tó dé ní 1945 títí dé 1950 dé 1960. Púpọ̀ nínú wọn ò lè ra lé. That is how they form cooperative. Wọ́n yẹn wá ní wọ́n form cooperative. Máa yẹn wá ní no. Pé àwa dúdú ti form cooperative láti generation kan tó dé ìlú yìí. Wọ́n á hàn pé kí ló ń pè ní cooperative. Wọ́n náà kọ́ lówó àjọ tá máa ń dá táwọn ìyá wa máa ń dá. Táwọn pé tá bá lọ wo history àjọ tó ń dá yẹn, at least èmi gbọ́njú mọ́ grandma tèmi because àwọn ọ̀dọ̀ wọn lọ máa ń dájọ́ yẹn sí. Wọ́n ní book yẹn báyìí. Àwọn akọ mo rántí ìyá Mudalat. Wọ́n tẹ wọ àwọn yẹn wà gan nísìnyí. Wọ́n ti dàgbà díẹ̀ o. Ìyàwó ṣìfù máa mú wa nìyẹn gbà yẹn. Ìyá Mudalat. Àwọn ọmọ akọ́wọ́ yẹn wá. Dọ́là àwọn èèyàn ṣì ń dájọ́ nílùú yìí. Mo kí àwọn Fatima Mustapha. L'Amẹ́ríkà gan wọ́n ṣì ń dá. Àjọ was something that was used to build a lot of people. Fáwọn tí wọ́n ní means kan sẹ̀, àwọn tó ní means kan wọ́n dá ní mọ́ṣáláṣí Jímọ̀, àwọn tó máa gbàjọ. And I hope they're still doing it in Yoruba land, even though it might not be as it used to be anymore, because technology not in catch up. So, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àti àlàǹfààní àti ìgbọ́. Thank you so much for spending the evening with me. They will not enjoy the spending. They will enjoy electricity, good roads, and kidnap free. Lálẹ́, brother wa kan, wọ́n ṣì ń drive. Wọ́n mọ̀ lọ́tí parí driving wọn. Wọ́n ní family àwọn méjì wà lára àwọn tó kidnap ní Kogi. Family wọn méjì. Yeah, ẹ̀gbọ́n mi Kúnlé Bakers ni yes, so that is the way to save money o. Àjọ ni. Nígbà tó bá wọn kò máa dájọ́ ní anybody lówó, àdówó ẹ̀ mú ni. Òkè la máa ṣe sí. A lot of people use it to build a house. A lot of people use it to do weddings and different things. Kódà àwọn nurse kan nílùú yìí wọ́n máa ń jájọ tó yẹ pé 500 every month. You meet 300, you meet £100 within themselves. Ó lè jẹ́ mẹ́fà, wọ́n máa rotate ẹ̀. So tó bá ti kó ní bulk yẹn báyìí, owó yẹn á wá ní bulk. Wà á kọ́ fi ṣe tó fi ṣe ni. Ẹ̀gbọ́n mi Victor Adébóyè ni few people are still doing it. Àwọn èèyàn sì ń ṣe nílé náà. Ìyá mi Àdùkẹ́ ní I use àjọ to buy my house, so very helpful. Ṣẹ́gbọ́n. So it's a system that we set up
but àwọn òyìnbó ti feel pé àwọn làwọn ní gbogbo system because system tó jẹ́ pàwọ́ la ní wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa. I hope our people will get the message. It's a very difficult task. Interfaith break yóò le gan, but Ọlọ́run ló ní àmì ẹ̀ lọ́wọ́, whichever religion we all believe in. It's a big task because ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ti fẹ́ oríṣiríṣi nǹkan sínú ilẹ̀ Yorùbá gan. Ọ̀fẹ́ ni ọba kan fi ẹrùfà jẹ agbọ́ba níyì nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ sùn èèyàn wa, ilẹ̀ láti mọ́ tán. Mo kí àwa fún mi lọ́lá Bello, ẹ ṣé gan ni. Ẹni tí bá dárúkọ ẹ má fi ṣèbínú, gbogbo iná là nífẹ̀ẹ́. Ẹ̀yin tèmi lórí Twitter space àtẹmọ̀ bí àwọn èèyàn wà ń bẹ, èèyàn kan wà ń bẹ. Àwọn èèyàn bíi mẹ́ta dẹ̀ wà ń bẹ, adúpẹ́. Àwọn Yorùbá ló máa dúró bẹ́ẹ̀, àwọn Ìgbò nílé gbọ́ ogun tí mo sọ lálẹ́ tó èdè Yorùbá mo fi sọ̀rọ̀. Thank you so much, everyone. My name is Olami Koiki. I am just doing my own little bit so that we can wake up quickly. And I know it will take some time, but we will crack that wall and Nigeria will fall. And the making that was wrong, we will rewrite the history. If Soviet Union was able to dissolve, I don't see Nigeria not dissolving. I'll talk about Soviet Union again tomorrow. Yami Comfort Ologunjani, Shalom Koiki, Orayalamasun, Salam Alaikum, in Jesus' name. What God cannot do does not exist. Bye for now.